Igbos in Lagos, when all of them travel, you will see that Lagos is always be empty. Abẹ́rí nǹkan tá a tún rí gbọ́ nìyẹn o, wọ́n sọ̀rọ̀ sékòó nínú pé wọ́n wà tún ṣe náà ni wọ́n tún sọ̀rọ̀ bàlàbàlà yìí o. Ṣé rí àwọn Ìgbò ìgbéraga wọn pọ̀ o. Ó dáa, èmi náà kí n káàbọ̀ ti gbéraga ẹni kí ló ń ṣe mí pẹ̀lú ìgbéraga. Ó dáa, n ò ní ìgbéraga. Mo kí n káàbọ̀ humbly sí inú ètò lónìí nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè bó lójú ọjọ́ só ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ lábala lérèfé náà níbi tá a gbà yọjú sílẹ̀ rí yẹn bàbá àgbàlagbà ó lóun ní ọ̀rẹ́ ọba òfìkó wọ́n jọra wọn lójú gan o. Ọ̀rọ̀ rẹ̀ àmúbọ̀ ní ìsinyìí o, ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ gbogbo àṣàdànù ọ̀rọ̀ rẹ̀, gbogbo ẹ̀sà ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ wípé báwọn ọmọ Ìgbò bá ti lọ fún ọdún kúrò lÉkòó wípé Èkó ti di aṣálẹ̀, ó ti empty, pé kí ló dé táwọn Yorùbá ń ṣe báyìí, ó ṣàbẹ̀rẹ̀ sí tó àtọnù. Lagos will always be empty totally until all Igbos started returning back to their business premises in Lagos. But sometimes I'm asking myself, wondering why our Yoruba brothers are doing this. And I believe there's a lot of Yorubas are educated. When I mean educated, much educated in this country and outside the country. And they have their leaders. Like Oba of Lagos State, Olowo Eko, is my very good friend. Oba Eko is my very good friend. And I've never seen Oba engaging trouble or engaging war with other tribes. So when this fight come up in Lagos Island, I feel so bad that you use a bottle, your fellow human being, because it's not from your tribe. And when the person you start bottle retaliate back again, it become war, which is very wrong and very bad. I am now using this privilege and this opportunity to ask my Yoruba leaders, their Obas, their kings, their lawmakers, their governors. I am calling on them to let them address this issue, because we are one Nigeria. We are intermarried. Yorubas married Igbos. Igbo people, they married Yorubas. So sometimes I'll be asking myself why these people are always envy Igbo, because it's envy. When we came to this Lagos as second-class citizens, Igbos we are not first-class citizens in Yoruba land. Believe it or leave it. We are not first class. They are the owners of the land. Yeah. We came here to establish business and do things good with them. That is why you can't say an Igbo man build a house or build any property or invested in Lagos without buying the properties. They will say to us, and we will buy and pay, and the Igbos will do follow the normal process, normal procedure. Wow, what an Igbo man will do in anywhere he lives, he must follow the due process. Because you can't build in somebody's land without due process. It's not possible. So sometimes I'll be wondering why they fighting Igbos, asking us to go, and we are still one Nigeria, and Igbos are investors. We invest very well. When we are investing, it will affect everybody. Come to Lagos State today. Go to Mandalas. Igbos invested a lot of money in Mandalas. Go to Ojalaba International Market. Igbos invested a lot there. Go to Trade Fair. Igbos invested a lot. Go to Idumota, Tejo Show, Computer Village, just name it in Lagos State. Ladipo Market. But at the same time, these people will always fight us, looking for trouble, looking for one way or the other, asking people to go. Where are we going? Why? I don't know why they always do this. And we have the elders of Yorubas, we have the Obas, we have the leaders, we have the governors, we have people that are representing this country. So as a king, I am a king of Igbo in Nigeria State. I'm not a king of Yoruba. I'm not a king of Yoruba people because I'm not a Yoruba man. And it was my Igbo people brought me out to be their leader. When an Igbo man. Now, the Yorubas in Lagos are the most tribalistic people we currently have in the country. They are the most tribalistic people we have in Nigeria at the moment. However, I do not blame them for being tribalistic because they are angry at something, and that is why they are tribalistic. So instead of us to accuse them of being tribalistic, I think we should find the reason why they are angry, and so we can move on. Ọ̀rọ̀ èèyàn mi wọ́n gba táìmù yín díẹ̀ náà abala lérèfé ẹmọ́ ti làágùn jìnnà ẹ̀ ti mọ retí mi wípé Ọ̀gbẹ́ni ó kàn ń play fídíò fún wa ó ṣàlàyé ẹni tẹ́ ẹ kọ́kọ́ rí bàbá àgbàlagbà yẹn. Ó ló pera rẹ̀ ní ọba àwọn Ìgbò ní Àjàó estate nínú Èkó. Ó sọ̀rọ̀ aṣọ síwájú aṣọ sẹ́yìn, ó sọ sọ́tún ó sọ sósì, ó sọ ọ̀rọ̀ tó dá kékeré èyí tí ò dá ló pọ̀ jù ń bẹ. Bí n bá kò gbọ́ ọ̀rọ̀ rẹ̀ pọ̀ nínú 100% torí ẹ̀bẹ̀ ló lóun abẹ́ o, ṣùgbọ́n ó tún fi àwọn nǹkan kan lélẹ̀ ó ń fọwọ́ lálẹ̀ fún wa. Àwọn òótọ́ náà wà nínú ọ̀rọ̀ rẹ̀ o, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ papọ̀ 10% ló tọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, irọ́ ní yòókù, jàgídíjàgan wà nínú ọ̀rọ̀ rẹ̀. Ohun tó tún fẹ̀sùn kàn wá, ohun tí ó ń rin ọba alẹ̀ Yorùbá fín, èmi ò wá rí bú, àwa Yorùbá la lẹ̀bi. Ọjọ́ wo la sì fi fọ́nrán hàn yín
tán kọ́lé lọ rẹpẹtẹ ní ọjọ́ ní sálábà ni àbí kìnnì kan trader kìnnì tán kọ́lé lọ trade fair tán kọ́lé lọ rẹpẹtẹ. ọmọ Ìgbò ló ṣe fídíò yẹn, òun náà ló tú àṣírí wọn. ẹ wá wo ohun tí ọba yìí sọ, ìtukùtù ló ń tú lẹ́nu o, ẹ̀bẹ̀ ló wá bẹ̀ pé bóun náà ṣe ń ṣe báyìí sáwọn òun náà inú ẹ̀ náà ló ti ń sọ páwọn làwọn lẹ́kọ̀ọ́ bí ò tiẹ̀ sọ tààràtààrà. gbogbo tó ń sọ náà ni páwọn làwọn develop Èkó. ó tiẹ̀ sọ pé ó ní second class citizen làwọn tiẹ̀ second class. tá a bá bá yín tọrọ ẹlẹ́yàmẹ̀yàbọ̀ nítorí àti ẹ̀mọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò establish pé àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn náà fà. kò establish pé àwọn èèyàn ń pe Èkó ní no man's land, kò sọmọrọ̀. àwọn onítùkùtù àwọn àgbà òsì tán fi ń jọba, ṣùgbọ́n ṣẹ̀bi wọn wá ni. àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló fà á tí irú ọ̀pọ̀lọ ilé fi ń ṣẹ́gìrì síyàn lára, ọ̀pọ̀lọ tí ò ní irú tó fi ń ṣẹ́gìrì sọmọ Yorùbá lára. orin ààfin o bí ò tiẹ̀ lo language àrìnfín lọ títí, túmọ̀ ẹ̀ náà ni wípé ẹ̀yin kọ́ lẹ ní gbogbo Èkó, ẹ̀yin kọ́ lẹ ní n tó dáa. nígbà téèyàn bá dáko tó wá fẹ́ kórè, táwọn apá kan wù, táwọn apá kan ṣe dáadáa, táwọn apá kan ò ṣe dáadáa, tó wá ń sọ pé ẹ̀yin ọmọ onílẹ̀, ilẹ̀ ní tiyín, irúgbìn táwọn gbìn síbẹ̀ àwọn làwọn ní, àwọn làwọn ń jẹ́ kílẹ̀ ẹ̀yin so rere. ojú tì yín ẹ̀yin ará Èkó tẹ̀ ń talẹ̀ ń tàkùtà, ojú tì yín. ẹ rí pé mi ò kó yín pọ̀, ẹ̀ ń bínú, ẹbí o, n ò kó yín pọ̀. gbogbo ọmọ Èkó kan mò ń bá wí, mo láwọn ọmọ Èkó original ń bí, mo láwọn tó ṣe é mú yan gan, àwọn èèyàn gidi táwọn sì ń di ìbàjẹ́. gbogbo ẹ̀yin tẹ̀ ń talẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀yin ni mò ń bá wí. ojú tì yín, ẹ̀ sì tí ìjáwọ́ nú ẹ̀, tí ìmọ̀ yọ ẹ̀yẹ tàtàkùtà. ọmọ bá àṣírí Owódé onírin inú ìròyìn lónìí. wọ́n tú àṣírí, wọ́n tú okùn yẹn, ó dọ́dọ̀ Sanwó-Olú, ó dọ́dọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn tán rán arákùnrin tán ni ó gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe pa àwọn èèyàn. wọ́n ní wọ́n ti lé sí i, àwọn èèyàn kan ń kú lọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, àwọn tán rọ̀ sí lọ sọ́sìpítù wọ́n là ó. à ń bọ̀ mẹ́nu àkójọpọ̀ ròyìn lónìí, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀. arákùnrin náà mojú ẹ̀ dáadáa, ìmọ̀ ń sọ̀rọ̀ nípa estate, gbogbo ibi tí ò bá dáa lẹ́kọ̀ọ́ àwọn èèyàn tiẹ̀ ti rán sílé. wọ́n ní kó lọ ìlú rẹ̀ náà, kó lọ mọ́ wábi tí ò dáa, kó fèkó lẹ̀. mo ló lè sọ̀rọ̀ ló náà fi ń gbè sí Èkó lẹ́yìn díẹ̀. ní tóun tiẹ̀ ń sọ ni wípé àwa tribalistic, ṣùgbọ́n nǹkan kan ló fà pé kán bí wá pé bó o láṣẹ mọ́ làwọn ọmọ Ìgbò tán ṣe mọ́ sọ wípé Tinubu kọ́ ló ṣèkó. mo níyẹn kọ́ ló dá wàhálà alẹ̀, kò mọ̀ túmọ̀ tí ń sọ. gbogbo wọn àtàmọ̀ náà ń wá. ẹ mọ̀ jà pẹ́ lórí ọ̀rọ̀ wọn, mo fẹ́ gba táìmù yín jù, ṣùgbọ́n ẹ jẹ́ àmọ́ bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ẹ jẹ́ àsọ fáwọn èèyàn wa náà. ìtàkùtà alẹ̀ wọ́n filẹ̀ ṣe yín ni, wọ́n bá ta orí omi náà wọ́n ń gbò bá ya, torí ẹ̀ lajagun gbalẹ̀ ṣe pọ̀ báyìí. ẹ̀ ń túnlẹ̀ tà ní ẹ̀ẹ́fẹ́ lọ bí tí ilẹ̀ tuntun wà, ẹ̀ ń tún ilẹ̀ tà ní. ilẹ̀ náà ni ó sì gbẹ̀yìn o, ilẹ̀ náà ni ẹrù pé lẹ́yìn gbẹ̀yìn ní ìsìn, ilẹ̀ náà ni ó gbẹ̀yìn, yóò gbẹ̀yìn tán, yóò gbẹ̀yìn hànú. àwọn iṣẹ́ yìí mú báwí ẹ̀yin olólùfẹ́ mi o. àwọn tó ń tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ ni o, àwọn tí wọ́n rò páwọn làwọn nílẹ̀, Olúwa ló sì nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. ilẹ̀ ti ta, ó máa ṣe lára yín lẹ́kọ̀ọ́. inú Èkó náà láti wàjàre. ẹja sáré dé àkàtà àwọn lastman látọbalẹ̀ǹdé adóyìnbó látòyìnbó adé yàbá adó ọlọ́run ṣògo ní Mùṣín, láti Mùṣín atẹ́kọ̀létí à ń lọ sóṣòdì, látòṣòdì àdọ́jọ́ta from ọjọ́ta tó à ń lọ sí Ìkòròdú, from Ìkòròdú agbábẹ̀dé Bádíà níjọra, from Ìjọra à ń lọ sí Island. ó dà ibẹ̀ láti gbọ́ tí wọ́n ti fi lọ̀ wá wípé ẹgbẹ́ yìí náà bá wa dá sí i. wọ́n ní àwọn lastman ti fẹ́ máa lo drones. mo ní kọ́ máa lo òkè, kò sí ní tó bàjẹ́ ń bẹ́ẹ̀, àṣírí wọn fi máa tú ni. pàápàá jùlọ àwọn kọlọ̀rọ̀ sínú wọn, àwọn tó jẹ́ pàwọn gangan ni kòkòrò inú ẹ̀wà, àwọn tó jẹ́ pàwọn gangan ń ba ayé jẹ́ nínú àwọn ọ̀ràn lastman. mo ní yóò dáa ni tán bá jẹ́ òṣìṣẹ́ torí kò sí drone tí kì í ní ibi tán store fídíò rẹ̀ sí. tó bá jẹ́ surveillance nìkan náà fẹ́ mọ́ fi ṣe, kán mọ́ kó sí àkàtà àwọn ará àwọn gangan tájọ ń wọṣọ kan náà, kán gbà wọn míì sínú rúùmù kan tó jẹ́ wípé gbogbo ìgbà tán bá ti rán àwọn ọ́fíìsà wọn síta, kán rán drone tẹ̀lé nígbà tán ní mọ̀. káwọn ọlọ́pàá náà kàn ṣe bẹ́ẹ̀ fún wọn. kán má jẹ́ káwọn ọlọ́pàá operate ẹ̀ o, kán jẹ́ káwọn aláṣọ ara míì kán operate ẹ̀. gbogbo ibi tí àwọn kán wá ní code, kán ní nọ́mbà ìdánimọ̀ fún gbogbo station kọ̀ọ̀kan lábẹ́ command kọ̀ọ̀kan. each time tó bá ti ń jáde báyìí, òun náà nìkan máa rán drone tẹ̀lé wọn. wọ́n mọ̀ rí wọn mú dáadáa, yóò ṣiṣẹ́ tó pọ̀,
yóò sì ṣiṣẹ́ ju nǹkan fẹ́ ràn lọ torí ẹni tí ò mọ̀ gan-an drone ó mú yóò tú àṣírí rẹ̀ ṣùgbọ́n àjọ LASTMA ti wá sọ wọ́n láwọn ó ṣe débi wípé àwọn ò ní go against àwọn ò ní tẹ ẹ̀tọ́ àwọn èèyàn mọ́lẹ̀ ẹ̀tọ́ privacy. tó bá ti jẹ́ public space lẹ ti ń lò lójú títì ó kàn jẹ́ pé àwọn ilé iṣẹ́ káàkiri ẹ má kọjú drone yín sọ́dọ̀ àwọn èèyàn eré kan ni ẹ má fi drone tẹ̀lé ó dá jẹ́ kó ń bẹ́ẹ̀ bó bá ṣiṣẹ́ á rí bí ó bá sì ní ṣiṣẹ́ we'll see how it will last. Maintenance culture Nigeria bad. ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àtẹ̀kọ̀ létí sí ọ̀dọ̀ Mr. Trump ẹ mọ̀ wípé wọ́n gbà lálejò ní orílẹ̀-èdè UK láìpẹ́ ibẹ̀ ló ti wá lanu bótó tó sọ̀rọ̀ nípa ìlàgùn rẹ̀ pẹ̀lú ọ̀gbẹ́ni Putin tó ń lérò wípé àwọn jọ̀rẹ́ àwọn súnmọ́ra àwọn ó sì gbọ́rọ̀ síra wọn lẹ́nu ó ní òun ló fà á tóun fi wá ń gé kàbámọ̀ jẹ báyìí pẹ̀lú promises òun gbogbo ìlérí tóun ti lé tóun ti ṣe kóun tó dórí oyè pé kété tóun bá dórí oyè pé òun mọ bóun ó ṣe convince Putin ọ̀rọ̀ àwọn àwọ̀ lórí ọ̀rọ̀ Ukraine ogun yẹn ó sì stop ó ní ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé Putin ti make up mind ẹ̀ ó ló disappoint you mo ní kí wọn náà rí disappoint you and you disappoint him kò jù bá náà lọ. ń ló wá dífá bí tá à ń lọ gbogbo ọ̀rọ̀ tí ń kan wá lóminú lórí ọ̀rọ̀ Kogi Ìlọrin Kwara Yagba àti Dodo àbí Yagba mo gbà lónìí ẹ̀ ṣe àti Egbe Dodo gbogbo ọ̀rọ̀ yẹn àti wá ń rojú ọ̀rọ̀ báyìí o àti ń rojú ẹ̀ gangan ẹ̀kọ́ tí ń fojú mímu arákùnrin tẹ́ ń wò yìí abániṣiṣẹ́pọ̀ agbèfọ́ba gómìnà Dodo ní Kogi ni ń ló wá ń jáwọn èèyàn sí nínú ìpàdé security ráńpẹ́ tán ṣe bíi summit ní alágbólé báwa náà ṣe ń ṣèpàdé alágbólé wa ń bì ló wá ń jẹ́ kí àwọn aráàlú mọ̀ wípé àwọn ti pa àwọn bandits gan o pé àṣírí wọn tú sáwọn lọ́wọ́ pé kì í ṣe nǹkan kékeré o mo ní yes ẹ̀yin náà ti rí ó ní kì í ṣe nǹkan kékeré òun náà lẹ́nu àkọ́kọ́ rò kò ń sọ̀rọ̀ politics ni ó fẹ́ ti politics bọ̀ ó ń dọ́gbọ́n yin ọ̀gá rẹ̀ mo ní àbọ̀n fún wèrè lọ́kọ́ yóò wálẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ pé gbogbo bó bá ṣe ń sọ̀rọ̀ náà yóò fẹ́ yin ọ̀gá rẹ̀ ṣùgbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tí ń sọ ó jẹ́ kó di mímọ̀ wípé ogun tó le ni o ó sọ̀rọ̀ bí àwọn aráàlú ṣe ń gbàbọ̀dẹ̀ mọ́ ní kòkòrò tí ń jẹ́ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà èyí tí ń jẹ̀wà náà inú ẹ̀wà ló wà wípé bí kulé ò bá pani tó dé ò lè pani ó ròyìn àwọn ìyá lọ́jà bó ṣe ń gbàbọ̀dẹ̀ pẹ̀lú àwọn báńdíìtì mo ní mo sì sọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí bá mi ra èmi Yusuf dá abọ́rúbọyé yín àwọn náà máa ń kí mi bẹ́ẹ̀ èmi náà ó dáhùn àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ mo ní mo gbọ́ nǹkan kan láàrin àwọn ìyá lọ́jà lọ́fà last year ni mo sọ̀rọ̀ orin yẹn mọ́ mi Stella Odele ó rántí mọ́ mi Adébáyọ̀ náà ó rántí mọ́ mi Àárín Adé náà ó rántí dáadáa mi ò gbúrò wọn ẹ bá ń béèrè wọn wípé wọ́n ń fi owó sínú àpò òṣùra inú àkáǹtì bank àkáǹtì àwọn ìyá lọ́jà wọ́n lọ́dún kọ̀ọ̀kan ní ń lò lẹ́yìn ọdún kan tó bá ti di December/January wọ́n wà fún wọn ní èlé díẹ̀ wọ́n lè kó 20 million sínú àkáǹtì ẹlòmíì at the end of the year wọ́n fún 50,000 inú wọn wá ń dùn báwo ibi táwọn ò ṣiṣẹ́ sí ibẹ̀ làwọn ti ń kéré wọ́n ní ibi táwọn ò gbin àgbàdo sí wọ́n ní ìgbà ńlá lẹ̀ wú ń bẹ́ẹ̀ mo ní ẹ̀ ń jẹ̀jẹ̀kújẹ mo kìlọ̀ fún wọn lọ́jọ́ sí mo ní tó bá lọ jówó báńdíìtì ni àṣírù rẹ̀ ń bọ̀ ẹ wá wo báńdíìtì ẹ wo ìṣòwò báńdíìtì bandit business bó ṣe gba ilẹ̀ kan ń bẹ̀ ẹ bá ń tẹ̀ sí ilé agbára àwọn ò lè sọ̀rọ̀ púpọ̀ ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu oníkan kó dún pọ̀n. You will notice in Egbe, in the last 2 months, things went down. The incessant invading the community men on the road will be what they will target. Therefore, I'm calling on security agencies, be on the alert, be on the same page with the government of Kogi State. They went after the vigilante, they went after those policemen. Those policemen were not fighting in the forest. They were on stop and check. It is. When we understand these details, when we understand what the government is doing, what the community... Let me tell this gathering today, when we came to Egbe to recover our students, I had nowhere to go than to our royal fathers. Our linking with Kwara, he'll help us. What else do you want anybody to do? No one need to that is the situation. Tino bàtán lásán ẹ̀jẹ̀ ìtàn lè kan náà ẹ pa mí. No, they are now operating with youth seated here today, and I'll tell you how they are doing it. They have gotten our women.
Those that sell coke, those that sell bread, those that sell anything, bakeries, they already supply them information, they are supplying them bread. Our petrol station in Yaba West, that they are paying, bandits are paying so that they don't kidnap them. Miners are paying so that they don't kidnap them. We will expose everyone. Enough is enough. Our youth are already involved. They are using their bike to take ammunition to them in the bush. The women will bring it from Zamfara, bring it from Katsina. They use our youth that they have bought, giving them peanuts to take. I have not less than 6 to 7 open swords in my hand. They are connected to bandits, and we treat them like bandits. We are saying this that the government is not sleeping. We have arrested from Yaba West. We will go after any youth that will not allow us to sleep. We will go after any one of you that will not allow our people to go to farm. They are giving you money, you are romancing them. Can you imagine Okun people becoming girlfriends, women, to bandits? Kabesi, you remember a woman was kidnapped here? We fought to release the woman. 5 days later, when I got to Lokoja, I discovered that the woman was once about 6-7 years ago, girlfriend to Fulani. Enough is enough. What is this kind of things we are doing? I've never seen Okun. Okun, we have pride. We are money our police. We are money our hunters. But it's painful that collaborators, bread owners, people selling things, they are already collaborating with these people. I don't want to talk about land. The land they are selling. Now we are becoming lazy. It is these people that farm the pepper for us, that farm maize for us. This is aberration. We don't know this. We will make our community safe. We will make the state safe for our farmers to go to farm. Any one of you, I know they will have, even right, I'm talking to you. They have their informants. They have their, go and tell them, give them my name. We will go after them until we finish them. There are few remaining. We are going to finish them. The government is investing heavily in procuring materials for our farmers to work, for our hunters to work, for our villages to work. We must. Enough is enough for us to take our own destiny into our hand. Nobody will come from outside, negate our own rule, not abiding with what we are supposed to do. Ǹjẹ́ ó ti wá pa yín kẹ́ tó jí lójú oorun yín ṣe bí n tí Sunday Igboho ń sọ rèé ẹ má bínú mo tún padà sórí bàbá mi Sunday Igboho ó jàre wọn ṣùgbọ́n ó jàre wọn kọ́ la fẹ́ ìyẹn kọ́ làwa wà áfítà bí kò ṣe wípé kí gbogbo ilẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pọ́ ọmọ ọkọ Yorùbá ní mo láìkẹ́ akíkanjú bàbá yìí kùdìẹ̀kùdìẹ̀ kan wà ní ọ̀rọ̀ wọn ṣùgbọ́n àwa sọ̀rọ̀ ẹnu wọn torí kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kùdìẹ̀ tiẹ̀ lọ́wọ́ kò sí àlè mọ̀ọ́rìn kò rí mọ́mì àwa sọ kùdìẹ̀kùdìẹ̀ wọn ṣùgbọ́n Ọlọ́run ó fún wọn ṣe o ẹ wá pé àpérò tó nírònú ẹ bá gbogbo tinú ẹran tinú ìfun yín ẹ bá sọ̀rọ̀ ẹ pé ẹ̀dọ̀ ẹ pé àmọ́ ẹ jẹ́ kán jọ jíròrò papọ̀ bẹ́ẹ̀ bá rí èèyàn kan tí ń làkàkà lórí ìran yẹn pé ìran rẹ̀ pé òun ò ní jẹ́ kí wọ́n bá ti ran òun jẹ́ bí gbogbo ohun tí Sunday Igboho ń sọ lẹ́yìn náà ń sọ yìí ara wọn ti ń fẹ́ Fúlàní wọ́n ń gbàbọ̀dé àkọ́kọ́ láti tún lè ṣe náà mo ti sọ bá àkọ́kọ́ fúnra wa ń gbò á dìgbò lura wa á nara wa á gera wa jẹ àtọ́ba àtijọ́yè àtọmọ ọ̀dọ̀ àtọmọ ọkọ àtọmọ ẹrú àtọmọ àlè àtọjúlówó ọmọ á nara wa títí dé Ìbàdàn tá a fi dé Oǹdó tá a fi dé Kòó tá a fi dógùn aláwọ̀ ọmọ Yorùbá pátápátá bẹ́ẹ̀ bá dé wò wọ́n ó ṣílẹ̀kùn fún yín ẹ̀ nà wèrèwèrè kó lára àwọn tí ń ṣe bí ọmọ àlè èyí tó bá jọmọ ọkọ ní òdúró àádọ́ǹdó àádọ́wọ́ ìbáṣe gómìnà ló yọ ọmọ àlè àlè kò mẹ́ aláàna ìbáṣọ bá aládé àkọ́kọ́ nara wa ná àgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ àṣìwò àjọ́ èyí tó jẹ́ ní tí ò dá ń bẹ̀ inú Bíbélì ní àdánù náà bí tán bìlọ́ǹgì súnù gbogbo àwọn tí ń gbàbọ̀dé ara wọn ni ẹ mọ̀ pé wọ́n lára wa mọ́ gbogbo àwọn obìnrin tí ń fẹ́ àwọn báńdíìtì ara wọn ni ara àwọn ọmọ Fúlàní tán bí sílẹ̀ Yorùbá ní ó kù ti Kwara báyìí ẹ jígìrì ẹ mọ̀jà dènà pẹ̀nu wọn ò mú pàtó rẹ̀ wá fún yín lọ́la á ṣe lálàyé ó ń dùn mẹ́mi náà inú mi dùn sí bàbá ṣùgbọ́n àfẹ́ pẹ́jù torí bá ń bẹ̀rù yìí
ògidì ìròyìn à ń bọ̀ nú ẹ̀nú àkójọpọ̀ ìròyìn lónìí o kò ṣàṣàdànù Wike ti sọ̀rọ̀ ṣe ní ṣépè tí ń gégùn fún gbogbo àwọn tó ní òun ní àìsàn ọkàn bóun wà lórí oxygen. Nígbà ìyẹjá wa dé Anambra ní Akwa gangan là ń lọ níbi tí ọwọ́ ti bá arábìnrin kan wọ́n ló ń ṣe bí wèrè ó ń ṣe bí aláǹgànná yóò múra yóò di ẹrù bí ẹrù wèrè àṣerọ́ ni àṣẹ ń díbọ́n ni wọ́n ní gbóní ń ta ìwà àṣepọ̀ ń ta lásán wọ́n ló ń gbìn náà yóò tún lọ sọ́jà yóò tún múra bí wèrè orí ń dìlìvà láàrin ìjà wọ́n sì ń fojú wèrè èèwò aṣọ onígbó ni mákẹ́tà onígbó. Look at his hideout. This is where he normally camp. Not so one. This is not so one. Not so one. Not so one. Nothing. Yes. From this stage to this stage. Let's be to this land. See how? See this As you can see, this is the land of used to tie it. The land used to tie it, and this is the this man this is the cultivate, and the hide is here. Is a request. Yes, ma'am. Can you say that about Nigerian students and all that again? I would like to record it. One more time? All right. Yes, sir. Yes. And in all of my years, 30 years of being a school teacher in Texas, every time we had Nigerian students in a class, the teacher said, I won the lottery to all of the other teachers. Because we all know as teachers that there is no group of people in Texas that graduate from college at a higher rate than our Nigerian American Texans. And so I'm always honored to have you. Anytime we get the chance to be around you, we know we will learn, we know we will benefit, we know we will grow from the experience. Oh, thank you. Thank you. Ó náà lẹ́sí gbọ́ lẹ́nu òyìnbó yìí o àwọn ọmọ Nàìjíríà náà ló kó pọ̀ pé gbogbo tán bá ti dé wọ́n máa ṣe rere inú àwọn sì máa dùn láti bá wọn fọwọ́sowọ́pọ̀ òun náà ló wá dífá bó tiẹ̀ jẹ́ wípé kò ládélẹ̀ èmi rò pé bóyá tí wọ́n bá kó gbogbo wọn jọ tó bá ní kán tán bá ní kó mọ̀ dárúkọ Yorùbá ní ó pọ̀ jù ń bẹ àti ya ẹlẹ́yàmẹ̀yà mọ́ wọn lọ́wọ́ àwọn náà kọ́ wa ẹ jẹ́ wá dọ́dọ̀ ọmọ Haúsá ni àwọn ò ní nítorí pé ọmọ Haúsá ṣùgbọ́n wọ́n lò náà sí tẹkinọ́lọ́jì kan níbi tí Haúsá ló fi sọ̀rọ̀ ṣùgbọ́n a ní lọ lórí ọ̀fẹ́ àti lò ó mo kàn fẹ́ sáré ṣe pápápá ká kófà rẹ̀ ńlẹ̀ ká bọ́ sínú àkójọpọ̀ ròyìn náà lẹ̀ ń wò yìí wọ́n ló ṣe glasses ojú ẹ̀ yìí òun náà ló dífá wípé tí dẹ́rẹ́bà ló ṣe fún gbogbo mọ́tò tẹ́yìn bá rí kẹ́ mọ́ wà ẹ mọ̀ pé oorun máa ń kún yàn lọ fẹ́ẹ́rẹ́fẹ́ ń bà mí wọ́n ní kinní yẹn ni yóò ta ọ́ jí aláàmú ó dùn ún yóò ṣèkì ẹ díẹ̀ mo ní sẹ́lẹ̀tírìkì wà lára ẹ̀ ni wọ́n ní rárá wọ́n ní ṣùgbọ́n tẹkinọ́lọ́jì tó fi sí yóò jẹ́ kó ní ìmọ̀lára wípé o ti ń sùn lọ yóò sá ta ọ́ jí mo ní iyún náà léwu díẹ̀ ṣé yóò gbà kéèyàn sùn pátápátá ni àbí tó bá ti ń sùn kó tó sùn tán torí béèyàn bá sùn gbogbo tó bá tààyàn jì ó lè yí ọwọ́ mọ́tò síbòmíì o. wọ́n ní rárá wọ́n ní tẹkinọ́lọ́jì yẹn pé kí dẹ́rẹ́bà tó sùn bó bá ti fẹ́ mọ̀ sí rànràn wọ́n ní kíní yẹn ó mọ̀ disturb ẹ̀ pé mọ̀ sùn mọ̀ kò bára rẹ̀ ní dojú oorun dojú ikú o. Super. Ẹ̀jẹ̀gẹ́jẹ̀, one ma. Happy birthday to you. I wish you long life and prosperity. Shall never fall. I know so many wish you fall. I know you. I love you. You shall prosper. You shall never lack. This is not. You are not gonna fall. It's just a phase. I shall. You always overcome. Super. I love you. God bless you. Happy birthday to you. Son chanchin, son chon chanchulai, tachulai, chupi chonchunai, chon chanchin, you manchin no tanalai, chon chanchin, chuchinya, aya, chon chanchin chonyo. Ọ̀la kan ló kí ọ pọ̀ ẹ káàbọ̀ mo ti kí yín náà mú o àti kàròyìn tán báwọn èdè chinko ni mo fi kí yín káàbọ̀ wọ́n náà ti kìbọnú kọ̀ríkúlọ́ọ̀mù láàrin ìwà ní ká kìbọnú kọ̀ríkúlọ́ọ̀mù ròyìn àní ríbi kí ní ń jẹ́ bẹ́ẹ̀ àti ìgbèdè ara wa tán gan a sì ń jà àti ìgbèdè ara wa tán èdè elédè ló wá kù ṣé rí ẹ ń bá ti ju identity nù ṣé rí ẹ ń bá ti sọ èdè rẹ̀ nù ó ti ju identity nù èdè ó
ó jẹ́ nǹkan gbòógì lára àwọn èròjà identity àmì ìdánimọ̀ tó yẹ kí wọ́n bá rí ọba ìgan wọ́n ti mọ̀ pé wọ́n bá gbọ́ tó ń sọ̀rọ̀ wọ́n ti ní ara bí ìlọkùnrin ibi ìbá ìlọkùnrin kì í sọ̀rọ̀ confusion tán rí ọ ní ìsìn tán gbọ́ tó ń sọ Yorùbá nílùú ibi táwa wà ní Europe yìí tí mo bá sọ Yorùbá àwọn òyìnbó àwọn Italian yóò mọ̀ wò pé ibo ló ti wá ṣé ó dẹ̀ ní Nàìjíríà ni ẹ́ mo ti sọ Yorùbá lórí fóònù rẹ̀ tí kan bí mi wípé ṣé bí wọ́n pé mò ń parọ́ pé Nàìjíríà ni mi pé Nàìjíríà English náà máa ń sọ ní official language wọn kò mọ̀ wípé tribes pọ̀ lọ rẹpẹtẹ kọ́mọ̀ ó ní rọ́ ni wọ́n pa ibo mo ti wá mo ní Lagos ó lóun mọ Lagos ó lóun mọ Lagos dáadáa Lagos náà máa pè torí bí èdè Yorùbá bá ṣe máa ń pronounce làwọn náà ṣe máa ń pronounce Italian a is a àwọn kankan yàtọ̀ síra wọn o irú GB táwa máa ń pè ní GB oníbàwọn ṣe máa ń pè àwọn ní GN tó tẹ̀léra wọn èdè yapa ṣùgbọ́n tí ò bá ti mọ iye èdè tí ò ti mọ rírí èdè tọ́lọ́run fún Ọlọ́run ló fún yín kí ní yìí Ọlọ́run ó máa wò yín pé fake ni ẹ̀yin tọ́lọ́run fún lédè Yorùbá ẹ lè gbàdúrà lédè míì ṣùgbọ́n Yorùbá tó fún yín yẹn gangan ní ó yẹ kẹ́ ẹ máa fi connect ní ó máa expect kẹ́ ẹ máa fi connect pẹ̀lú òun torí ẹ̀ ló ṣe dá yín lédè Yorùbá èdè pọ̀ nílé ayé kí ni ìdí tọ́lọ́run ṣe dá èdè Yorùbá lọ́tọ̀ tó dá English lọ́tọ̀ tó dá Italian lọ́tọ̀ tó ó ní mí ó assign angel kọ̀ọ̀kan ẹni ṣe mo wà bẹ́ẹ̀ bóyá ṣe yé mi ni bẹ́ẹ̀ yé ti ṣe yé mi pé ó assign Ọlọ́run gangan ní bá ètò tó ju ibà lọ gan ní tó nǹkan ẹ wò bó ṣe ó gbé ọ̀run síbẹ̀ kò wó kò ya lulẹ̀ ó gbé ọ̀run síbẹ̀ kò jábọ́ rí àwọn star àwọn jábọ́ lálẹ́ o bá a ṣe gbọ́ pé star àwọn èèyàn star kìíní star yóò ní jábọ́ tèmi náà ní jábọ́ pé béèyàn bá ti kú ní star ẹ̀ jábọ́ yẹn ṣùgbọ́n òṣùpá ò jábọ́ rí òun ló mọ mystery tó wà ní star tí fi ń yọ ọmọ yọ báyìí a máa rí dáadáa lálẹ́ ní tí mo fẹ́ fàyọ ni pé ó nítumọ̀ bọ́lọ̀ ń ṣe ya ẹ̀yà pẹ̀lédè báyìí ní kẹ́ẹ̀sì máa bá mi sọ̀rọ̀ kì í tún wá sédè nìkan ló fi sí àwa Yorùbá ló fún lẹ́bùn jù ọ̀fọ̀ wà ń bẹ àyájọ́ wà ń bẹ ó wà ní Bíbélì náà àwa tá a gba Kristi ó ní bá a ṣe máa ń lo àwọn àyájọ́ àwọn bàbá wa nínú ọ̀rọ̀ Kristẹni so nídìí èyí Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ tó dá English kò fún wọn láyàjọ́ àwọn náà láyàjọ́ tiwọn kò lè rin ilẹ̀ tó ti Yorùbá Ọlọ́run fẹ́ kó báyìí ní kẹ́ ṣe máa bá mi sọ̀rọ̀ sínú etí mi bó tó jọmọ Yorùbá tó bá ń fi Yorùbá bá mi sọ inú mi ó dùn ẹni sí Ọlọ́run lèmi ṣé mo mọ̀ òye ibi tó yẹ mi dénú ẹ̀mí nù ẹ má bínú ẹ̀yin náà bó bá ṣe yé yín ẹ bá ń contribute bẹ́ẹ̀ náà ni mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ àwọn náà wá bí wọ́n bí wọ́n question kan láti ìgbà tí ìròyìn yẹn ti break lánàá wọ́n ní ká bí wọ́n China tàbí ká bí ìjọba Nàìjíríà pé ní China ǹjẹ́ àwọn náà ṣé wọ́n fi ṣe reciprocal pé respect is reciprocal bá ṣe bẹ̀rù labọ́mọ pé sàn náà fi ṣe reciprocal ìwọ́nú èdè yín Nàìjíríà bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lo Yorùbá gbọ́ ó dẹ̀ máa wúsá ìwọ́nú èdè yín náà ń kọ́ China ebẹ́ lẹ́yìn sign pact papọ̀ ni ẹjọ́ sign memorandum ìwọ́nú èdè yín náà ń kọ́ àwọn ọmọ wọn nílùú yín àti ẹ̀dúpẹ́ tiwa Yorùbá kò dìgbà tá a sign lẹ́tà pẹ̀lú èèyàn kankan wọ́n ń sọ Yorùbá wọ́n ń kọ́ wọn Yorùbá wọ́n ń fi Yorùbá dá àwọn ọmọ Yorùbá lóhùn l'Amẹ́ríkà ní Canada àwọn Indian náà ń kọ́ wọn Yorùbá ẹ wò bó ṣe gbilẹ̀ dé Brazil Ọlọ́run fẹ́ràn Yorùbá bẹ́ẹ̀ bá mọ́ o ẹ jẹ́ ká wà proud àwọn ọmọ òtò òjire àwọn ọmọ Oòduà ó dá ilé mọ̀ fún kí n káàbọ̀ sínú ìpàdé tòní ìpàdé ọlọ́mọdé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé tí mọ̀ ọ̀pẹ̀ta tí ń bá gbà jẹun níbi tá a ti jọ ń kọ́ mọ́ lùbọ̀ ọmọdé gbọ́n àgbàgbọ́n láìdálẹ̀ ìfẹ́ bẹ́ẹ̀ náà làwa Yorùbá la sọ wípé bọ́wọ́ ọmọdé ò bá tó pẹpẹ tàgbàlagbà tẹ rí yẹn náà ò lè wọ́ kérégbé túmọ̀ ẹ̀ náà ní wípé àtọmọdé àtàgbà àjọ wúlò fúnra wa ni àwọn àgbàlagbà ó kó àkísà àwọn wa àwọn ọmọ kékeré náà á kó aṣọ ìyílẹ̀ wa á kó wa á fi tó jọra àwọn wéra wọn á jọ fọgbọ́n lo ọgbọ́n á kọ́ṣe látara àgbà àwọn àgbà náà ó kọ́ṣe látara àwọn ọmọdé tá a fi jọ gbọ́n sọ́n tá a fi jọ sún síwájú tá a fi mọ́ jọmọ́ tẹ̀síwájú ó jẹ́ kan gbọ́n ní alọ́wọ́ rẹ̀
ibà rẹ̀ náà ní ibà gbọ́n débẹ̀ ibà yẹn náà èmi náà ní ibà sanwó wọlé ibà kanjú abẹ́ ń pè mọ́ gómìnà náà ní ibà kéde fún Yorùbá ní sàkáàpàtà ẹ lè pè mí ní ibà sanwó wọlé ibà gbé wọn débẹ̀ èmi náà ni mò ń jẹ́bẹ̀ ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ẹjẹ́ ní mo ní pẹ́kọ̀rọ̀ sùn tó o bá ti kófìrí wípé ẹni tó ń rìn sàn níwájú rẹ̀ òun ò rìn sàn lọ́dọ̀ rẹ̀ ń pẹlẹngọ ń pẹ́giri ìwọ náà mọ́ rìn sàn o bẹ́ẹ̀ bá jọ fi pàdé síbí kan nígbà kan náà tẹ́ ti dá táìmù fúnra yín mọ́jú o sí ọ́n sùtá o tó o ti sọ bí tó gbà tó ń sọ bí tó ń fẹ́ gbà fún ọ tàbí tíwà àti ẹjọ́ ń sọ̀rọ̀ tó jẹ́ pé nínú 30 minutes tẹ́jọ́ lò lórí ọ̀rọ̀ ìwọ nìkan ló sọ̀rọ̀ 29 minutes 1 minute yòókù ó kàn fi kí ọ ní ó mọ nǹkan kan pa rẹ̀ ìwọ sì kó tiẹ̀ dálẹ̀ ó ti rìn sàn níwájú ẹni tó fẹ́ mú ọnu o mi ò ní ó parọ́ mi ò ní ó ṣẹ̀tàn ṣùgbọ́n tó o bá ti rí aláyídáyídà tó o bá ti kófìrí pé èké ní fi ń bọ́ ọ lò ìwọ náà fèké bá lò mo jàmọ́lẹ̀ kò lè yẹ bó bá fèké bá ọ lò fèké bá lò ẹ̀kọ́ pọ̀ nínú kó fèké bá lò alákọ̀ọ́kọ́ ó mọ̀ fira rẹ̀ hàn bí mìíràn ni pé sórí ẹni tí bá ń fèké bá èèyàn lò ó tún lè mọ́ blame ẹ̀ pé ò gbára lẹ̀ kó ń fèké bá ọ lò dáadáa ìwọ ló wà jí ó mọ̀ èmi inú wọn ìmọ̀ ìwọ jẹ́ dígí rẹ̀ the only thing tó fi lè dẹ̀jẹ̀ dígí náà ni pé wọ́n bá dún wájú mìíràn tó bá dún wájú mìíràn ní ẹ̀mọ̀ ní òun rí pa bájá dún wájú mìíràn yóò máa gbóra rẹ̀ àwọn tá a sì àwọn èèyàn tá a máa dún wájú mìíràn ní tá a máa ń wo èmi náà ti wo mìíràn kí n tó wá sórí ètò lónìí ogun rege in fact kámẹ́rà tí mò ń wo ìgan mò ń ríra mi mìíràn ni mo sì ń fi ẹ̀yìn náà mìíràn ara mi torí n ò lólùbáwí Ọlọ́run nìkan lólùbáwí mi tí ó bá sì ti lólùbáwí nídìí èyí jọ̀ọ́ mọ́rì sàn níwájú ẹni tí ò bá rìn sàn níwájú rẹ̀ o ẹ ń bá ń parọ́ fún lémi mo sọ bẹ́ẹ̀ èmi mo rán ní sàn láàrin ajé ní mo ní pẹ́kọ̀rọ̀ ẹni tí ò bá rìn sàn wájú rẹ̀ mọ́ ṣe mistake rìn sàn wájú rẹ̀ o ẹ ń bá wà nínú òkùnkùn tí ń pè ọ́ bóyá lórí fóònù ni tàbí ń ké sí ọ báwọn bàbá wa ṣe máa ń pè nínú oko ẹ wọ́n bínú o mo gba táìmù yín jù ṣé ká kú mọ́ wọnú ara kó kódà ẹni ẹ fún mi 1 minute tàbí ń pè ọ́ dòdòdò ìbò ló wà báwọn bàbá wa ṣe máa ń pera wọn nínú oko nínú jù mi náà ti pè bàbá mi bẹ́ẹ̀ rí nígbà tí mo lọ fíìsì wọn lóko tí ohun rẹ̀ bá ń dún sí ọ lápá àríwá ṣùgbọ́n tí ń sọ fún ọ wípé apá ìwọ̀ oòrùn ló ń wà tó sì ń gbọ́ ohun rẹ̀ pé apá àríwá ní ohun rẹ̀ tí ń wà yìí ìwọ náà sọ fún bó bá wà ní ìlà oòrùn sọ fún pé gúúsù ló wà ṣe bíi ti Abraham kó lè yẹ àná ni ó wà ní bíbélì wọ́n rìn ó dá o gbà kéde fún Yorùbá Nation kábàtà náà ní o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa pàdé lónìí adúpẹ́ pé òkun adó ògbókùn dùsì fọlọ́run ọba Elédùmarè bẹ́ẹ̀ náà ni mo mọ rírì ẹ̀yin èèyàn mi fún ìfẹ́ tá a jọ ń lò síra wa ẹgbára lèmi náà ń gbé yín débẹ̀ mo rìn gìnìgìnì ẹ̀yin náà rìn mí padà yóò yá kò ní yẹ ẹlẹ ó dá ògbélé ìtẹ́ bá pàdé inú abala lérèfé ó ti di àfisẹ́yìn tẹ́gùn fi sọ ayọjú lójú fèrèsé ni la fi gbọ́rọ̀ yín lérèfé ní báyìí àmọ̀ dàmí tútù wájú ẹnu ọ̀nà láàmọ̀ ìgbà wọlé àkànkùn torí wọ́n ní fìrìgbọ̀n sílẹ̀kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ní máa ṣe ń gùn mí lónìí ọ̀rọ̀ ń jábọ́ yóò sì jábọ́ torí Ọlọ́run gangan lọ̀rọ̀ òun ló tẹ́lẹ̀ ogun wa ṣáájú ogun lálọ́ akéyìn ogun lábọ̀ alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakọ ẹja lọ tààràtààrà sórí ìròyìn kan tá a gbé lánàá nípa àwọn bandit tán ní wọ́n jẹ́ àwọn 40 èèyàn bí Zamfara làyà bá ní ọ̀gá mi ẹsẹ̀ tó dùn mí ẹsẹ̀ mi mo ní kí n mọ̀ ṣe ó lóun sì gbé odidi ìròyìn káwájú yín lánàá ẹ sì fa lórí mo ní àjà òun fẹ̀sùn kàn mí kí ewo nú ìròyìn ó ní ilé ìtí bandit ti jíyàn gbèsè pósẹ̀ ẹ̀ṣẹ̀lẹ̀ ní kí n tẹnu mọ́ ó ní kí n fọn fèrè rẹ̀ ó ní kí n emphasize lórí ẹ̀ ó ní kí n stress yẹ mo láàyà ṣe lóòótọ́ ó ní bẹ́ẹ̀ ni ló bá jọ àwọn fọ́nrán méjì kan sí mi àwọn tó sojú wọn mo ló ga another one kìí ṣe ti mosque ọjọ́ sí o àwọn mùsùlùmí mi 40 of them náà tún jí gbé báyìí ẹni tó sì jí wọn gbé á lérò mo sọ mo kàn yan lánàá ni tí ń bí àyà nùnù mo wá ní ó dá àfẹ́ lójú lónìí àgbà time díẹ̀ lórí ẹ̀ nítorí ọ̀rọ̀ yín security ó ní ìdí tá a fi ń gbéròyìn kìí ṣe pé káwọn èèyàn lè gbọ́ nìkan wípé ẹ̀rí ní ọmọ jẹ́ à ń fi pamọ́ à ń bọ́n fi pamọ́ ní bá aláwálẹ̀ fẹ́ fi wọ́n pawọ̀ ẹ̀dẹ́ àwọn reason tá a fi wọ́n pawọ̀ ẹ̀dẹ́ náà rèé pé ká sì mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń bínú pààrẹ ń wòran lórí bí dààmúdààbò àjálù ṣe ń jálù hàn àwọn náà sì di ẹrù sókè àwọn náà di àwọn Haúsá àtàwọn Fúlàní àjálù ẹrù tàn dì sórí àjà ní wọ́n ń jálù wọn àwa wá ń bá wọn pariwo àwa ń bolódò dẹ
wọ́n ní ẹ̀rọ ra fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí a lè sọ fún olódòdó tó bá fẹ́ mọ́ gbáwájú gbẹ̀yìn tàbí tó bá fẹ́ mọ́ bẹ̀lẹ̀ ń gọ mọ́ yọjú sílẹ̀ Yorùbá yún láwà pé olódòdó sí pé wá mọ́ wòrà rẹ̀ ràn ṣùgbọ́n ilẹ̀ Haúsá yẹn ó tó gẹ́ tèmi gan bá wà lórí àlefa yẹn mi ò ní dá sí wọn ilẹ̀ Haúsá lórí ọ̀rọ̀ security mi ò ní wó bẹ́ẹ̀ wọ́n gbalẹ̀ ṣàgbójú ni à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là bá pò ń bẹ́ tán á wà lọ tààràtààrà a tún ti gbọ́rọ̀ ìkan lẹ́yìn tí wọ́n da omi gbóná síwájú lánàá táwọn èèyàn bínú pé bó lẹ́sẹ̀ mọ́ kọ́ àwọn èèyàn lẹ́sẹ̀ ní káwọn mọ́ kọ́ Ṣáínà èdèkédé ẹ̀ tí kéde ara yín gan tán ẹ̀ gbọ́ra yín yé náà bá ju ìmí sí wa tán mọ̀ pé ọdọmi tútù ní ilé wọ́n ní wọ́n ti dá history padà wọ́n sì enforce ẹ̀ ní dandan mo ní sí ọ à ń bọ̀ ń bẹ́ á sọ pa ẹni àfẹ́ lójú history ó dà á sọ ń tá a wá lè sọ lórí Ọlọ́run fún aṣọ bẹ́ẹ̀ náà ni yóò bá wa sọ bẹ́ẹ̀ náà ni bàbá pò ń bẹ́ tàn án lọ tààràtààrà sí bonikaya náà àwọn ìròyìn ṣe kámikàmì ẹ jáde kó ọ̀nà méjìlá yà á fún yín ní ọ́pdéètì irọ́ inú abala Sánáwọlé láti mú ti arákùnrin tán pa ní Lẹ́kì tó ti fìgbà kan jẹ́ governorship aspirant l'Ondo wọn à ń bọ̀ lórí ẹ̀ wọ́n ti kóyàwó àtọmọ wọ́n ti ń question àwọn ọlọ́pàá ti yà rẹ̀ sí wọn à ń bọ̀ lórí ìyẹn nínú àwọn Sánáwọlé ṣùgbọ́n ẹ jẹ́ adé owó dé onírin níbi tí group kan ti ganu sókè tán sọ̀rọ̀ sí ìjọba ìpínlẹ̀ Èkó pé ṣé bẹ́ẹ̀ yín lẹ ṣòfin bẹ́ẹ̀ bá ṣòfin bẹ́ẹ̀ bá lè mú òfin tẹ́ẹ̀ lè gbófin ró ẹ kúkú pa òfin rẹ ẹ̀yin lẹ ṣòfin against àwọn ajagunbalẹ̀ land grabbers anti-land grabbers náà pé àwọn sì gbóríyìn fún yín báyìí tí n bá rántí dáadáa ó dà pé láyé à ń bọ̀ dé ni torí èmi náà báwọn ọmọ onílẹ̀ mo bá wọn mú gbẹ̀ lẹ́yìngbà kan táwọn tó mọ̀ mí ní àwọn ìbọn ọmọ onílẹ̀ fa wàhálà mi bọ́n fa wàhálà wọ́n yọ̀gò mo yọ̀gò àwọn bricklayer mi náà ńgbà náà ọ̀bẹ náà máa fi rẹ́lé mi ò tiẹ̀ mọ̀ pé kan ní Sànbẹ̀ àbí kí náà wọ́n pè Sànbẹ̀ ó ní láìsí Fúlàní tí gbogbo wa tó fẹ́ dìjà gbòòrò ìgbà náà sì rè wọ́n kó wọn dà pé lábẹ́ Ambode àbí abẹ́ BRF bóyá BRF fẹ́ gbẹ́sẹ̀ kó nú ẹ̀kú ni Ambode fẹ́ gbẹ́sẹ̀ wọlé wọn rántí gọ́vnà ẹ̀ mọ́ tán kó wọn lẹ́kùn gbà yẹn ẹ ṣe wá ṣàdúró òfin tó sì jẹ́ wípé níṣẹ́jú yín náà wọ́n sọ ọlọ́pàá léṣe wọ́n pààyàn 4 ibi tá a ti wá ń sọ̀rọ̀ ẹ̀ náà ní sáà ti gbọ́ èèyàn 4 lẹ́lẹ́ wọ́n pa àwọn tán kó lọ hospital ńkọ́ mọ́júmọ́ òní 2 tún ti kúnnú wọn mo ló ga wọn láti di 6 ṣùgbọ́n wọ́n náà ti mú àwọn ọlọ́pàá yẹn ṣe ẹ̀mọ̀ kan wọ́n ní Nasarawa náà ti kó àwọn ọlọ́pàá wá àrò òrí àbí nǹkan kan bá mi Spartacus ẹ̀ mọ́ bínú ní Maryland wọ́n ti já mi sí wọ́n ti kọ́ mi bọ́ ṣe ń pe orúkọ ìmọ̀ ní ẹ̀yìn nìkan kọ́lẹ̀ máa ń kọ́ mi owó nìkan ni mo mọ̀ pé ẹ̀yìn ẹ̀kọ́ mi bọ́ ṣe ẹ̀kọ́ mi ní iye owó mi mà ní ìpè mọ́ mi mo rò náà ti kọ́ mi ní àwọn ayágbà ẹgbẹ́ sí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni mo mọ̀ pé ń tèmi lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti di 6 tán kú báyìí o wọ́n ní àrá òrí gbogbo orúkọ tí bá ń jẹ́ wọ́n ló sáà ti fira rẹ̀ lẹ́fọ̀lọ́pàá bóyá ti wá fi ilẹ̀ padà kí ló ṣẹlẹ̀ tán wá àwọn land grabbers níran àwọn kan tún wá ń gbéra wọn dìde ní ìsìn wọn tún ní ìjọba wọn tún forúkọ ìjọba parọ́ lọ gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ àfẹ́ lójú o àwọn group tó sì ń pariwo tantan sí ti ìjọba ìpínlẹ̀ Èkó náà à ń gbé wọn bọ̀ lónìí náà ni kò ní dọ̀la bá wá ti wá kó ń bẹ̀ tán ìròyìn ayọ̀ lélẹ́yìí ẹjẹ́ adé ọ̀dọ̀ bọ̀dà Fẹ́mi bàbá Fẹ́mi ní NDLEA nínú ọdún yìí tán bá ní àjọ ìjọba wo ló lè ti ẹ̀gbẹ́ kúndùs kékeré fún NDLEA ni wọ́n gbé fún wọ́n gbìyànjú wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́ wọ́n gbà wò bọ̀ wọ́n fi kéde kan jẹyán wọ́n fi wọ̀rọ̀wọ̀ jẹyán bọ̀dà Fẹ́mi wá ganu sí Mike amúròyìn kan wá fún yín lọ́jọ́ sí àwọn 3 kan tán lùgbàdì àbọ̀dè tán gbàbọ̀dè lòdì tán kan kó bá wọn ìgbàdì àkóbá ìsàbọ̀dì àyá kí ló ń kọ́ lẹ̀ bí ìgbàdì àkóbá kì í ṣe wọ́n lùgbàdì o wọ́n lùgbàdì àkóbá ní Saudi tán ni wọ́n bógun olóró nú ẹrù wọn ṣùgbọ́n tán ni wọ́n ti mú síndíkéètì tó ṣiṣẹ́ àtàwọn tí wọ́n jọ ń ẹ mọ̀ sọ̀rọ̀ àyìn o ó fẹ́ ru ránṣẹ́ òdì fá o àwọn tán ń lò àwọn tó wà ní logistics wọ́n airport wọ́n náà ni wọ́n ń di ẹrù kẹrù mẹ́rù èèyàn o wọ́n ní di ẹrù tí ìṣe ti ń mọ́ tí wọ́n náà ni wọ́n pọ̀ kókè yìí síbẹ̀ wọ́n sá ti mú wọn àti ti airport àti ẹni tó rán wọn níṣẹ́ yẹn ti ń fún wọn lówó
wọ́n wá ránṣẹ́ sí Saudi Arabia ẹ sì mọ̀ pé pípa ni ẹ pa káàró ń jẹ̀bà lọ́la bọ́wọ́ bàtà láṣejù wà tẹ́lẹ̀ tó gbógun olóró wọ Saudi wọ́n mọ̀ wọ́n rìn wọ́n pọ̀n ni mo sì gbọ́ wípé wọ́n ní wọn kì í pa wọ́n ìtẹ̀jẹ̀ wọn lẹ̀ sí Saudi wọ́n ní wọ́n ti bá orílẹ̀-èdè kan lẹ́gbẹ̀ẹ́ wọ́n ti bọ́n ní àjọmọ̀ ọ̀dọ̀ yín láti wá mọ̀ pọ́n o wọ́n náà máa pa wọ́n kì í ṣe pé wọn kì í pa wọ́n ní ṣùgbọ́n pé inú Saudi wọ́n níbẹ̀ kan náà ti ń tẹ̀jẹ̀ wọn lẹ̀ ẹgbọ́ ẹ̀yin ara Saudi mo ti sọ̀rọ̀ òyìn rí tí bàbá wa kan ní bóyá kò rí bẹ́ẹ̀ àbí nǹkan kan ṣùgbọ́n mo tún ti ṣèwádìí wọn ní bẹ́ẹ̀ lórí o lọ́rọ̀ kan Ọlọ́run ló yọ àwọn ará bíi pé ọbẹ̀ ṣẹlẹ̀ torí wọn bá gbẹ̀mí wọn ẹni sọ̀bẹ̀ náà fi ń pa àwọn èmi ò mọ̀ pípa náà sáà ní pípa ń jẹ́ lọ́rọ̀ kan wọ́n ti gbà wọn lẹ́ o bóun náà sì gbà wọn lẹ́ bàbá Fẹ́mi láwọn ó sọ fún wa ṣé síndíkẹ̀tì tàn mú bí ìsàn ti fi ránṣẹ́ sí Saudi àbọ̀ mbẹ́ àgbọ̀ gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ́là lábá tún ń gbọ́ tí wọ́n ń pariwo ní Refinery-Dangote mo ní Dangote ó sọ̀rọ̀ lánàá kí ló tún dé adúró èkú tó bú àwọn nupengi àtàwọn oil marketers ó lo èdè kan léèbò ó ló ní ranu ní án bú àti shit ẹ bá ń pápọ̀ lọ́kàn ẹ̀ bóòsì ó ní bóòsì ti ní án torí YouTube ní mi ò sí fẹ́ sọ ó ní bóòsì ti ní án pé wọ́n nírònú wọ́n ń gara wọn láwọn ní tírélà wọ́n ó sàsọ̀rọ̀ sí aláàrán mú wa ṣùgbọ́n lónìí báyìí wọ́n lòun náà ló tún wá pariwo òbòsí bọnu pé àwọn mafias wọ́n fẹ́ bà rìfánẹ́rì òun jẹ́ wọ́n fẹ́ ṣe kìíní kan àwọn ìyàbá ní ẹ mọ́ báyé Dangote jẹ́ àyá ní dey play pé tán bá ní wọ́n ń wá mafias gan ta ló yẹ kán náwó sí mafias tó ní mafias bẹ́ẹ̀ báyé ń jẹ́ ẹ̀ tí wọ́n kò lè lo mẹ́sì olè tó mú ní àyá jọ̀ọ́ mo sì ní ìdí rẹ̀ kó mọ́ bá ń gbérò yìí o ọlọ́gá rẹ̀ fi mílẹ̀ jẹ́ sọ̀rọ̀ ọmọ níbi tó ẹ̀ ń dira fún ọlẹ́mìjọ́ mẹ́ta ìmú fẹ́ mọ̀ ṣé ìṣe ọba Solomon ló dira fáyà lọ́rọ̀ kan ó ganu sí Mike ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní ilé ẹjọ́ náà tó ti wá dá àwọn nupengi lẹ́bi wọ́n fẹ́ yanṣẹ́lódì wọ́n fẹ́ pọ̀n lé ìyanṣẹ́lódì wọ́n ní pọ̀n bá gbọ́tẹ̀ ìyanṣẹ́lódì ilé ẹjọ́ ti dán dúró ẹ lọ mọ́ ṣe tí kí Dangote ṣe tiẹ̀ à ń bọ̀ ń bẹ́ àfún ilẹ̀kùnrẹ́rẹ́ lóyìn lónìí náà ni kò ní dọ́là ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ní orí àyà kan bá ní ṣé mo ti gbọ́ ròyìn nípa Natasha Mulawa náà ti ń retí àgbọ̀n kankan ìròyìn fùbárà ló gbalẹ̀ kan kò tí ẹ̀ jẹ́ àgbọ̀n kankan nípa Natasha wọ́n ní àjọ NBA àjọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò àwọn adájọ́ náà wà láàrin wọn wọ́n ní gbogbo wọn ti ganu sí Mike àwọn sáà ń pọ̀ lọ bí ilẹ̀ bí ẹni wọ́n náà ti ganu sí Mike wọ́n ti dá sí ọ̀rọ̀ Natasha báyìí o wọ́n wá ránṣẹ́ wọ́n pàrókò ọ̀rọ̀ sílé ìgbìmọ̀ asòfin kí ni wọ́n sọ kí ni wọ́n gbọ́dọ̀ ṣe wọ́n ní the Nigerian Bar Association wọ́n ní wọ́n ti ránṣẹ́ sí Senate pé kí wọ́n wò àbí ọmọlúwàbí pé kan allow the suspended senator for Kogi Central Natasha Akpoti-Agan to resume her duties gbogbo kúlẹ̀kúlẹ̀ nǹkan sọ àmúbọ̀ àánà fẹ́lẹ́fẹ́lẹ́ lónìí náà ni kò ní dọ́là o. ilé táwọn fi káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ àdè Rivers torí a ti ń retí rẹ káàbọ̀ sí dáadáa lóde lórin táwọn expect tó yẹ kán máa kọ àfi báwọn ọmọ Rivers wọ́n tún ṣe mú igbe bọnú wípé àwọn ò rí fúbàárà o nǹkan kan gbọ́dọ̀ sí òun ní Wike làwọn ìwó tún ní fúbàárà wọn ni àyà níṣẹ́ ìgbọ́ pé Wike ti ránṣẹ́ goodwill sáàrẹ pé wọ́n ṣe òótọ́ gbẹ́sẹ̀ kúrò lórí Rivers State nípa emergency rule bẹ́ẹ̀ náà la rí fọ́nrán bí tí ibas ọ̀gágun ibas tóre gbígbà tóre jayé oṣù mẹ́fà ni tó náà ti wọ mọ́tò tí ń juwọ́ sí wọn pé òun ti ń bá tòun lọ o àwọn ọlọ́kà àwọn èèyàn wọ́n mọ̀ sọ pé àlọ́ rámirámi là rí èèyàn bẹ́ẹ̀ ìrábọ̀ rẹ̀ á fi fọ́nrán rẹ̀ hàn yín kí ló wáá dé tí fúbàrà ò tí ì dé agbópò náà wà ní UK mo ló ti ẹ̀dá tí mò ń rò náà ni pé bàbá mi all-star tó máa ń pera wọn lọ́rẹ̀ mi from Florida òótọ́ ọ̀rọ̀ lẹ sọ yín lẹ já wá sí wípé gbogbo ìròyìn náà ń gbé ìpé Wike síkì ò síkì wọ́n ní rọ́ ni wọ́n ní ẹmọ́jẹ̀ kan fi já ń tàn ọmọ ẹ̀jẹ̀ ẹmọ́jẹ̀ kan fi rẹ̀ ń jẹ wọ́n mọ̀ ń tán mọ́ jù sí wọ́n mọ̀ ń jọ gẹ̀rẹ̀ sọ́bọ̀ yín pé wọ́n fẹ́ fi confuse yín ni wọ́n fẹ́ fi distract yín ni Wike wà ní UK wọ́n ní ó wà ní UK ààrí ń bàtà rẹ̀ Tinubu dé ká ló wà nílé ni yóò ti welcome wọn ààrẹ náà travel wọ́n rán síìkì àwọn kan ń pariwo pé wọ́n jẹ́ àmọ́ àṣẹ́fúbàrà náà rẹ̀ sọlidé UK location kan náà ní ọmọ mẹ́ta ìta wá wá fúbàrà wọn retí rẹ̀ bí ó bá wà kó jáde sí àwọ
ẹ̀kan là á ta ẹ̀kan là á pé o wọ́n ní bá a bá pé kìíní kan kókó àlàyé ni ọ́ dáhùn wọ́n fojú àwọn èèyàn náà àwà àti ìmọ̀wọ́ tí fúbàrà ò yọ alẹ́ mi ń sọ fún mi wípé fìlà olódòdẹ lógò fìlà olódòdẹ ní òde ẹ mọ̀ wò ó dáa ní rí jù báyìí lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn àfẹ́ lójú bàbá dé ojú ọ̀gbagadè nínú àkójọpọ̀ ròyìn bàbá mi kan sọ wọ́n lẹ́nu mi dùn nínú Yorùbá sísọ mú ni àwọn bá tí mo gbọ́ náà wọ́n máa pọ́nnu mọ́ Ọlọ́run ló sì jẹ́ òṣèṣì ṣé èdè elédè ni wọ́n wà máa pọ́nnu mọ́ ẹ jẹ́ ká kọ́ èdè wa ká sì wà proud bàbá nígbéraga tẹ́lẹ̀ ẹ jẹ́ àárẹ̀ ìran ẹ̀wù gbéraga èdè ní o ẹ mọ́ sí gbéraga sí èèyàn o sọ̀rọ̀ mi yé yín mo ń lo ẹwà èdè ní o ẹ jẹ́ à ní gbéraga fún èdè wa ká wọ ẹ̀wù èdè wa ká dé fìlà mọ́wọ́bẹ̀ èdè wa wọ́n láwa ni ọmọ nígbàtí ká fi ayọ̀tayọ̀ ká fi mọ́ wẹ̀wù nígbàtí Yorùbá níyì àlàágùn lórí rẹ̀ wọ́n sì wọ́n ń fọ́n ìrere the good gospel of Yorùbá ká àwọn èèyàn ń kọ́ ní school àwọn èèyàn ń gbà á àwọn òyìnbó ń pọ́n lé ẹ jẹ́ káwa náà pọ́n lé túmọ̀ tí mò ń sọ̀rọ̀ ẹ jẹ́ mọ̀jẹ̀ ń lo èdè ìgbéraga ẹ jẹ́ àwọ̀ aṣọ àpọ̀nlé èmi ò gara mọ́ o wọ́n gara mọ́ èdè yìí ẹ tí mo tún fi tọ́níìkì sí mo lọ lé pátápátá ní ìwò ní ó dá o ẹ jẹ́ àwọn ìwọ náà wọlá tí ó mọ̀ tẹ̀lé àfipàkà abala àfipàkà ẹ̀yin mọ̀mọ́ mi ti rẹ́dì báyà mi báyà tún balẹ̀ ilẹ̀ léwájú ìyàwó àyálẹ̀ fà lọ́wọ́ yìí o mọ́ mi títí láyò sí náwó lẹ̀ fà lọ́wọ́ àyè ò rànjú yín o àyà ìsinmi nù máa wo wá ṣe pẹ̀kínpẹ̀kí pẹ̀lú mi jàre àbí akínṣe mọ́yìn mi tòótọ́ ìyáálé ẹ̀yìn ló ń kàn ó dá ayé ayapọ́tò wa àbòsí yín pọ̀ ẹ̀ ṣàbòsí ẹni àbòsí ẹ sọ pé báà mi ò rí ìsòrí ọlá ẹ tún di obìnrin kan lọ́wọ́ mú mẹ́mù tí n bá gbá imú báà mi ọ̀kẹ́ ńlá adédọ̀tún gbogbo ẹ̀yin ọkùnrin lónìí ẹ̀yin lẹ léwájú báà mi fọlọ́ sọ fìlà mú obìnrin náà gẹ́ mọ́ra kínú sí ẹ̀yin náà wà ọ̀dà ẹjẹ́ àyà fọ́tò wa ẹjẹ́ àyà pápá mú fẹ́ kán dí àwọn ọmọge mi lọ́wọ́ mú a fi pákà àti ìyàwó ti tó ẹ̀túká ọ̀dà nú ayọ̀ náà ni ìbànújẹ́ òní kan wà láṣẹ Ọlọ́run Èdùmàrè alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ adékòó níbi tí náà ti jà gbogbo píkṣọ̀ ta fi hàn yín àwọn mẹ́rin nílé iṣẹ́ FIRS àbí nílé iṣẹ́ FRIS tí ń gbowó orí wọn náà mẹ́rin tó kú lọ́dọ̀ àwọn nìyẹn ọmọdé wà nú wọn yìí sọmọ kékeré pín ní sí o àgbà wà nú wọn tán sì ń ṣiṣẹ́ kárakára ọmọ wa tó wà ń bí tán ní ọmọ àbúrò àwọn kan kú nínú ìṣẹ̀lẹ̀ yẹn àbáyín dárò Ọlọ́run ó dùn inú o torí ní tó bá sí ọmọ àbúrò èèyàn ìgbà tó sí èèyàn náà ni kò wá ní tí ń bá ń gbàdúrà yẹn já mọ́ sàmì kíkankíkan iná ìṣẹ́ná kándù ìṣẹ́ná àtùpà sí ẹ̀rí tó bá fi lè gba máìkì in fact kó ṣe iná Ọlọ́run kì í jóyàn tó bá jóyàn kì í táyàn àbí kì í pààyàn iná disco àní náà ò ní kọrin délé yín wọ́n ní gbé amplifier fún náà yọ́ mọ́ sí kẹ́ù gbogbo tí bá ń jó iná àjòrún wà èyí tí ìjó ìyànrún wà àtẹ́lẹ̀ tí ń jó ìyànrún àtẹ́lẹ̀ tí ò jó ìyànrún kò ní gba máìkì di ẹnu ọ̀nà yín àtẹnu ọ̀nà mi kan búkú ni náà bínú bá bí ọtán bọ́mi náà bá fẹ́ jà yọ ọjà kọ́lọ́ ń ṣàánú wa o àwọn mẹ́rin ló kú wọ́n ní ẹni tó lò kéré jù nílé iṣẹ́ àwọn nílé iṣẹ́ FRIS wọ́n lẹ́ni tó lò kéré jù ló lò 9 years wọ́n ní oní 32 years wà ń bẹ̀ mú ní wọ Ọlọ́run ṣàánú wa o ṣàánú wa àwọn mẹ́rẹ̀ẹ̀rin ó lè jẹ́ kó ń bẹ́ ẹjá lọ tààràtààrà sí orí ti history tá a sọ inú abala ti sánáwọlé láti lò ó wọ́n ní wọ́n ti dá history padà wọ́n sì ní compulsory ló gbọ́dọ̀ jẹ́ fún gbogbo àwọn ọmọ primary school àti secondary school mú ní tó dáa ní ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí
ààrẹ míì tún lè débẹ̀ ní ìsìn tí òun náà tún ní kan yọ history kí ló mú wọn yọ tẹ́lẹ̀ ṣe persecute àbí prosecute ẹ lè persecute wọn náà ṣe prosecute ẹni tó ní kan yọ history ta ló dábàá ẹ̀ ìkàwó ní ìkàwó yẹ kán fọwọ́ rẹ́ mú ni ẹ má wòlẹ̀ dáàpọ̀ wọn mú mọ́ tó ní kan yọ history kúrò nínú kọ̀ríkúlọ̀mù àwọn ọmọ yìí ṣe wá rí wọ́n fẹ́ fi eléyìí tú wa lójú ni o torí mi ò rí láàrí dáa kan ní kan mọ́ lọ sọ èdè Chinese ó dáa fún mọ̀mọ́ wa tó bí wọ́n pẹ́sẹ̀ yẹn mọ́mí Olúṣọlá Adébáyọ̀ tán ní èdè yín wo even English kò síbi tán ti ń kọ́ English even English lè gbọ́ kan sọ English ní China èdè wọn ni lóòótọ́ wọ́n fààyè lẹ́ o mo gbọ́ pé ní àwọn secondary school náà wọ́n máa ń fi àyè foreign language kan lẹ̀ ṣùgbọ́n foreign language mélòó níbí nísìn kò sí bọ́n ti fẹ́ kọ́ English tó Italian tó bá sọ fún ọgbọ́n ìgbọ́ English ó múra rẹ̀ ń gan ni o bọ́ bá rè gbà á olùfọ̀ ó tẹ́tán wọ́n pọ́n ìdè wọn lé ó sì lè fi English wà mọ́ orú wọn jẹ́ ń bí ó lọ síbi tó ti ń sọ English ló fi rú wọn jẹ́ ṣùgbọ́n ní ìsìn tán ti wá dá history padà yá ní ká dúpẹ́ lọ́wọ́ wọn ní kò sọ pé kankan tá a fẹ́ dá lọ́wọ́ wọn ló yẹ kán ṣẹ̀tọ́ mo wá ní èmi fẹ́ já wọn tàn mọ́ mo fẹ́ sí gbogbo àǹpẹ́rẹ́ pàpọ̀ àwọn ọmọ wa gbogbo òwe history tán bá ń tà fún wọn ẹ̀yin òbí ẹ mọ́ chẹ́ẹ̀kì ẹ̀ yí tẹ̀sí wà secondary school ẹ mọ́ jẹ́ kán gbin irúgbìn ṣé ẹ rí history tẹ́ ń wò yẹn irúgbìn ni o wọ́n ní bọ́mọdé ò bàbá tán yóò bá àrọ̀bá ń bá bá tán gbogbo kàtígórì ibi tán dá history padà sí àwọn ọmọdé náà ló wà ń bẹ o títí dé secondary school ọmọdé sì ni tán bá rè irọ́ fún wọn ní tí ń bà mí lẹ́rù nìyẹn torí lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ Yorùbá tó ṣẹlẹ̀ yìí ìjà láàrin àwọn ọba méjì ó ti parí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n ṣé ẹ rí àwọn oní history àwọn onítàn oríṣiríṣi ìtàn ní jáde àtẹni tó mọ̀ tàn àtẹni tí ò mọ̀ oníkálùkù sí ń walẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ wọ́n ń sọ̀tàn kò lè gbé wọ́n ti gbàgbé àtúbọ̀tán ìtàn kan wà kò ní ìdí kó o sọ pé o fẹ́ fi gbéra rẹ̀ ó sọ bó ṣe rí gan-an ni ó sọ ìtàn yẹn gangan bó ṣe rí pé bí ìtàn yẹn ṣe rí rèé o kìí ṣe pé torí pé mo jọmọ Ọ̀yọ́ tí n bá fẹ́ sọ ìtàn tí ọmọ fẹ́ sọ yóò wá yàtọ̀ síra wọn nítorí pé mo fẹ́ favour ọ̀ràn mi nítorí pé ọmọ ọ̀fẹ́ náà fẹ́ favour ara rẹ̀ nítorí pé ọmọ Èkìtì náà fẹ́ favour ara rẹ̀ ẹ jẹ́ á sọ bí ìtàn ṣe rí èyí tó bá favour Èkìtì mú tiẹ̀ ń bẹ̀ èyí tí ò bá favour rẹ̀ ìtàn ni wọ́n máa ń fi ìtàn tún nǹkan ṣe nì wọ́n bá sọ ọ́nù òtàn pa àwọn bàbá kan dalẹ̀ rí ẹ̀yin tẹ́ ẹ jọmọ wọn ẹ gbìyànjú ẹ tún bẹ́ẹ̀ ṣe fún àwọn bàbá yín ẹ sì máa fi ìwà pẹ̀yìn ìsọ̀dàlẹ̀ hàn ń tán máa ń fi tàn ṣe lòsùn ẹjẹ́ àṣọ́ra o ẹjẹ́ àwà wérì fún àwọn onítànkìtàn o kán máa rè é da ojúlówó nǹkan sákìtàn o. kódà mo ní kákan síra wa nígbẹ́rẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ tàntàn náà dá padà ní is good ṣùgbọ́n kán mọ́ da ìtànkìtàn mọ́ ìtàn gidi o ẹjẹ́ àṣọ́ra ẹjẹ́ àfojúlélẹ̀ o bẹ́ẹ̀ bá wo subject àwọn ọmọ yín yòókù ẹ mọ̀ wò ti history ẹjẹ́ àkó ń bẹ́ ẹjẹ́ wá dé Zamfara ìròyìn méjì ni ó mọ̀ tinú Zamfara wá lónìí kan nínú àkójọpọ̀ ìròyìn kan nínú abala sánáwọlé lélẹ̀ níbi tá a ti gbọ́ tán sọ pé àwọn kan ń lọ láti Kẹ́bì gangan wípé kò dín ní èèyàn mọ́kàndínlógún 19 people la gbọ́ pé wọ́n kú sínú ìjàmbá mọ́tò nípínlẹ̀ Zamfara o mo ní ṣe bandit ló pa wọ́n ló dá mọ́tò wọn dúró wọ́n ní rárá sáwọn agbésùmọ̀mí lójú àdó olóró àbílámà wọ́n ní rárá wọ́n náà wo wá ni wọ́n ní dẹ́rẹ́bà ló sáré gélé ó sáré kẹ̀kẹ́ kọlù mọ́tò wọ́n ní ó dàbí orin tí bàbá wa Ògúndé kọ pé onímọ́tò rọra sáré o onímọ́tò rọra gbẹ́sẹ̀ lé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ onímọ́tò nítorí asúré tètè kò ní kọjá ilé arìngbẹ̀rẹ̀ kan kò ní sọnù sọnà o onímọ́tò bá rọra gbẹ́sẹ̀ lé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ onímọ́tò wọ́n pé kó lè dámọ̀ wọ́n ní gbogbo èèyàn mọ́kàndínlógún wọn wà mọ́bò yóò wà lára àwọn tó kú àbáwọn tí
wọ́n parẹ́ wọ́n pòórá sínú omi ó rè é forí la bridge tó ti collapse ó dà gbogbo èrò sínú omi ṣùgbọ́n wọ́n ní bó ṣe forí la bridge báyìí 19 wọ́n rókò àwọn 19 àwọn yòókù ìwọ̀rọ̀ nkọ̀tọ̀ sínú omi wọ́n sì ń wá wọn o láwọn ọ̀gá road safety bá ganu sí máa pé àwọn ọmọ tó fà á kì í sì ṣe pé bó yóò sùn lọ lórí steering wọ́n ló ti kó èrò àpòjù overloading àtẹrù àtèèyàn ló kó pọ̀ wọ́n lòun ló fà á mọ́tò fi lọ́wọ́ rẹ̀ ní ẹja gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá road safety. This incident that happens for me in part is the carelessness of the driver. First of all, you overload your vehicle with human beings. More than 20-something people inside a human bus that is supposed to carry 14 people. Most of the occupants were girls who cannot swim. So that is what happened. And we normally hide under the issue of security to commit certain offenses. In August alone, when we started our special patrol, we were able to arrest about 109 overloaded vehicles. Another challenge is the issue of inducements by drivers to our personnel. Ó ní káàbọ̀ padà já wa lo ti Akíngbóyè nínú bí ẹni tó kú governorship candidate l'Ondo tán ni wọ́n rí bọ́ tán fẹ̀sùn kàn ìyàwó rẹ̀ tí ìyàwó rẹ̀ ní rárá o tá a rí amúfọ́nrán rẹ̀ wá fún pé wọ́n ti lọ ilé rẹ̀ wọ́n ti rèé ṣe kíní tán máa ń ṣeun táwọn kí ló kọ rẹ̀ tán máa fi bẹ̀rẹ̀ ìwádìí tán fi collate samples ibi tẹ́jẹ̀ wà ibi tí aṣọ rẹ̀ wà bó ló ṣe rìn inú ilé wọ́n mú tape dání wọ́n mítà wọn ní wọn ró tépùrù yẹn fún yín gbogbo tépùrù tán bá mú fún yín wọ́n fẹ́ wọ̀n yín ẹ fẹ́ ránṣọ tuntun ni aṣọ ayọ̀lẹ́ sì ràn tèmi náà ilé ní ìsìn gbogbo tépùrù tán mú kiri ó rìn láti bedroom ó yẹ ṣàlàyé nígbà tó wá yá ó dúró láti how many meters ló fi rìn kò sí rìn àjò tó kéré wọn ní wọn rú ẹ̀ fún wa láti ọlọ́ accident bá ṣẹlẹ̀ náà láti ọlọ́ ìdùnnú àti parí ẹ̀dílẹ̀ accident bá ṣẹlẹ̀ lójú pópó náà wọ́n máa ń wọ̀n fáwọn onímọ́tò wọ́n ní wọ́n ti kó wọn sí gálò gbogbo wọn ní ìsìn náà ti invite wọ́n detain wọn ni àtìyàwó àtàwọn ọmọ àti gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀ domestic aids ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jẹ́ agbọ́rọ̀ bó ṣe lọ. Detectives of the State Criminal Investigation Department have detained 10 suspects in connection with the death of the former Social Democratic Party governorship candidate in Ondo State, Mr. Bamidele Akingboye. Those in custody include the wife, 4 children, and 5 other persons of interest. A reliable source in the police hints that the investigation, which is scientific in nature, led to this latest action. Prior to this time, Channels Television had an exclusive crime scene interview with members of the family who said they have assurance that the police will do its due diligence investigation on the matter. Mr. Akingboye died under uncertain circumstances on September the 3rd with his body found at his backyard. The first son, Samuel Akingboye, called for an in-depth investigation to help unravel the mystery surrounding his father's death. The Lagos State Commissioner of Police, Olorodare Jimoh, had promised to get to the root of the case and charge anyone found culpable. Ó dẹ̀ káàbọ̀ padà ní ìlú báyìí lọ́nu gbogbo ìròyìn sáwọlé tó ní ẹni pápápá ẹjẹ́ àwa invite àyá káàyà wa gbé wa débẹ̀ kó ṣe ìṣe ọmọ ọkọ bí ṣe máa ń ṣe nínú abalẹ̀ èèyàn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn pápápá àyá wọ́n máa tún kí n káàbọ̀ sínú abalẹ̀ èèyàn olólùfẹ́ wa abala comment section mọ́ mi Debbie Ajewole, you are precious to me. Mo rọ́wọ́ yín o ẹ̀bùn tẹ́ fi ránṣẹ́ sí àyá o mo dúpẹ́ wọ́n fi stika $10 wọ́n fi ránṣẹ́ sí àyá sọ̀wédowó YouTube nù o àyá ó ti lóhùn ó ra ilé sí Miami ó ní lọ́dún yìí náà ni ẹ ṣe ń ṣeun wo iná ò ní tán wo yín àpò sàṣàmúrà ìgbẹ́ àpò yín ò ní gbẹ̀rán náà fún àyá lówó wọn tún sọ thanks abẹ́ẹ̀rí àyá dúpẹ́ o ó sì ti ń sìn mí lówó ní gbogbo owó tó ń fóun pátápátá kí n bóun withdraw ẹ̀ mo ti gbọ́ ẹ̀sán ní kébà náà sì máa ń ṣe fún àwọn ọmọ wa nù táwọn àlejò bá fún wa lówó kékeré a mọ̀ kà sí ọlọ́run ní náà ó bá wọn kà fún wa wípé ṣé o lè san iye owó ọmú tó mu so o lè san iye owó mọ̀mọ́ lára bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní òbí àwọn ìjọba Nàìjíríà kò ní àánú mẹ̀kúnnù rárá ìmọ̀tara ẹni nìkan owó ìlú jíjẹ nìkan ló wà lọ́kàn wọn bẹ́ẹ̀ ni o kò sí nǹkan mi lọ́kàn wọn o wọ́n ń wọlé láì pèsè àyè sílẹ̀ fara ìlú ìkàlà wọn lórí wa free CSI wọ́n tẹ́lọ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Network New Jersey USA ìbùkún ní fún ẹ̀yin náà. Mọ́mí Grace Olùṣòótọ́ wọn ní gbogbo ìran Fúlàní ni ogun máa pàdánù nítorí wọn kò ṣeré rárá wọ́n sì ní wá lára lórí ilẹ̀ tí Olúwa fi fún wa Oòduà nation no going back mo rí love tẹ̀tẹ̀ sí àwọn ó dá yàtọ̀ yẹ́lò. Mọ́mí Àdùnní Ayọ̀ọ́lá wọn ní Oòduà nation no going back kan náà tẹ love sí a. Àtòyìn náà rí wọn ní ó ga bíi dòǹgàrí ẹ ṣe onímọ̀ gbìyànjú àti dòǹgàrà
súnmọ́ra wọn. mọ́ mi Grace olùsòótọ́ àtúpàdé bí wọ́n ní wọ́n ń pa Tinubu ṣùgbọ́n kó náà fi Sunday Igboho lọ́rùn lẹ́ o májàsọ́lá àdìsáde ẹmọ́sọ́nù náà sì Igboho ṣàǹkú tébù alápàjì wà ń jẹ́kánmọ́ ọmọ aládìkún sílẹ̀ kí Tinubu rántí wípé tí kò bá sí ẹni àná dájúdájú kò lè sí ẹni òní níbi kankan o rárá ẹ jẹ́ kí a má tan ara wa mọ́ kí Tinubu tún Igboho òòṣà sílẹ̀ pátápátá nítorí pé ọmọ ilé ni Sunday Igboho ń ṣe o. Oòduà Nation wọ́n tẹ fúláwà sí abẹ́ náà ni mo rí nǹkan pàánù mo rọ́gẹ̀dẹ̀ náà o. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ẹ jọ̀wọ́ ṣé China ti bẹ̀rẹ̀ sí ní lo Igbo Hausa àti Yorùbá ní ìlú wọn náà àbí abẹ́rẹ́ bàbá ńlá question yóò dáa fún mọ́ọ̀mí fún question yìí o pé ṣé àwọn kò tí yàtọ̀ sí Igbo Hausa Yorùbá gan wọ́n yìí sọ English ní China English gan wọ́n gbà wọ́n mọ iye ara wọn ni abirú kàtìkàtì pálapàla wo ni eléyìí kò dára tó rárá wọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu Fubara àti pàdánù gbogbo agbára tí gómìnà máa ní àfi kí ó yá resign tí ó bá dé ibẹ̀ òun ò ní fẹ́ resign tó bá máa resign yẹ kó ti resign ò ní ìdíkó padà débẹ̀ ẹjẹ́ adé ó sì lè resign o ó lè resign ká mọ̀ wò ẹjẹ́ àdọ́dọ̀ Ogbábẹ̀ wọ́n bá mi ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ ibà kéde fún káàárọ̀ àjìbí mo kí yín bá mi mo bá gbogbo ọ̀rọ̀ Jagadan ó ti sú wa ní Nàìjíríà o bàbá Jagadan ti fẹ́ fi táàsì pa wá o wọ́n àti ìbẹ̀rẹ̀ o láì ṣiṣẹ́ tó jọjú legend ní bàbá Fẹlá bẹ́ẹ̀ ni bàbá Jagadan ọmọ tí ìbẹ̀rẹ̀ ọmọdé náà ṣíà. mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Fúlàní ló ní Nàìjíríà wọ́n ní kò jù bá náà lọ punto. mọ́ọ̀mí Dorcas Jallow wọ́n ní ìbà Ọlọ́run àwa náà ṣèbà Ọlọ́run adẹ́dà ṣẹ̀dá ọwárà ojú tí mo nílé mú lẹ́rù àtòrí ọmọ sí dákidáki àrí ìró àlá ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá sáná wọlé you will shine like never before amen àtẹ̀yìn náà àjọ shine ní àjọ rúgùlù ẹ̀kẹ́ àyà love you we love you tí wọ́n tẹ love sí àwọn bú sẹ́rìn ayọ̀. Simisola pé mọ́ọ̀mí ní Bobby tíátíá àbí tiẹ̀ kò yé mi o ibà wẹ́dẹ́wẹ́dẹ́ ibà ròyìn fáabàdà ẹkúṣẹ́ ìlú amájúyìn sí àmì mọ́ mi o yóò mọ̀ ju gbogbo àṣẹ don't provoke bandit àmọ̀ sí nǹkan Nàìjíríà ṣe nǹkan o nílùú tó lọ́ba tó níjòyè ń bo àwọn bá ti sùn ìjòyè gan kọ́ńtrátì náà lé kiri ìmí ò dá àfin láàrin ọdún kan wọ́n ní sáà níjọba sá sọ yẹ kí Gumi sì wà níta kó lẹ́nu ọ̀rọ̀ sá ó lágbára Olúwa jẹ́wọ́ ara rẹ̀ love you we love you tí wọ́n tẹ love sí àti nǹkan panu mama ní kábọ̀gà ẹ̀kú jọ́ mẹ́ta wọ́n ní àwa kò fẹ́ èdè China o èdè kóòtù òjire kò tí ì jágara lẹ́nu wa tán wọ́n tún ní ká tún lọ máa kọ́ Chinese language ìjọba wò lélẹ́yìí gan ó tú àwọn ọmọ mi kan ní mọ́ sọ bẹ́ẹ̀ á ló tú àwọ̀ bẹ́ẹ̀ náà ni at Olúwatúyì Victoria mọ́ mi ní iṣẹ́ àwọn Benin ìṣẹ̀ṣe ẹ̀bá pọ̀pọ̀ mo bá yín jọyìn pọ̀ ìṣẹ̀ṣe àwọn Benin ó mà ká ó ṣáàjù tilẹ̀ Yorùbá lọ ẹgbọ́ òdà bẹ́ẹ̀ náà ni báyà mi fọ́lọ́run sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby àwọn ìjọba apanilẹ́kún àfìyàjẹni àfipágba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ ni ìjọba tá a ní kí Ọlọ́run gbà wá kó gbà wá Bobby iléyá ilé là ń lọ àgbẹ̀ kan oroko kó gbàgbé ilé Oòduà Nation yá wọ́n tẹ lọ́ọ̀sí àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bàbá mi Ọlámi Arab Money wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ wọ́n tẹ lọ́ọ̀sí o wọ́n ní ìsìnkú Gumi ò ní ṣe rere ọ̀bẹ máa tó bà nídìí lọ́la àwọn alálẹ̀ kó mọ̀ jọba ẹnìkan o káwọn alálẹ̀ bá ń fi ìso 4 àbí ìso 20 sí mọ́ mi títí láyọ̀ ìbáǹjí wọ́n ní mo dá kàṣà àyálẹ̀ dá kàṣà fún ó dáa yóò sojú èmi àti at Samuel Oluwasegun bá mi ní Oòduà Nation no going back together we move at Truth Questions wọ́n ní Chinese too done 21st century colonize una they don colonize una do just like Arab and Oyinbo did una stop promoting una own culture but adopt others wọ́n ní ó bani nínú jẹ́ ó bani lọ́kàn jẹ́ gan àwọn arábí sì ní ìdíwájú bá ṣe ní ìdí wọn lọ ọlọ́mọ bẹ́ẹ̀ náà ni bàbá mi Adésọlá Ọládèjì wọ́n ní irú àwọn ìjọba òfòwò nìyí ẹ ṣàánú àwọn mẹ̀kúnnù kò ṣàánú mẹ̀kúnnù lójú wọn náà tán ṣàánú ẹbí wọn àfàwọn ọmọ wọn àtìyàwó wọn nìkan àwọn ẹbí yòókù ń bo bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ mọ́ mi Tóyìn Nọ́rì wọ́n ní àyà ń bẹ́ sá ó jọ orí ọ̀bọ ìyẹn ẹni tó bí àgùntàn tó bímọ lánàá wọ́n ló ju orí ọ̀bọ àyà ò mọ nǹkan kan ó ló sẹ̀ ń fọ́ọ̀mù ni ìròyìn nìkan làyà mọ̀ bẹ́ẹ̀ náà ni mọ́mí Josephine Aláwìyé wọ́n ní àfi pàkàbò sí ó gbinlẹ̀ ní Nàìjíríà Músíọ́ lọ́ọ̀ṣà àyà ṣàyẹ òbí ààbọ̀ Ọlọ́run yóò máa darí yín àmì o mò ń gbádùn òtítọ́ ìròyìn gbé wọn débẹ̀ yín wọn tẹ love sí àti nǹkan panu from London love you there you always make our day I love you too mọ́mí Josephine mo máa like mọ́ pé London bẹ́ẹ̀ náà ni mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní òbí ìbàgbé mi débẹ̀ mò ń jẹ́ yín sí ẹjọ́ Gumi wá ni
ọ̀rọ̀ Gumi dùn mọ́ mi yìí o, a ní kí olúkúlùkù máa lọ àbí ká máa bá tiwa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ní àfi dandan kí Nàìjíríà dúró, ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Àmín. Mo rí pọ́kàn kan lè fi gbà á, Oòduà nation yóò fi dúró. Wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu, ó dùn wọ́n gan pẹ̀lú ọ̀rọ̀ Gumi. Báàmí Ọlámi Arámọ́ni ẹ tún double cross mi bí wọ́n ní Kwam Bobby abẹ́ẹ̀rí ìrílígbé wa débẹ̀ ibà Kwam Bobby. Wọ́n tẹ lọ́ọ̀fù sí orin ẹ bá ń dá kàṣà ẹ bá ń dá kàṣà fún Ọlámi Arámọ́ni o. Ó yá ìjà dọ́dọ̀ mọ́ mi Florence Ọlábísí. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, God bless you and your family. Àmì àtẹ̀yìn náà kí Yorùbá fúnra o. Wọ́n ní ká fúnra àwọn ọmọ Ìgbò àtàwọn ọmọ àlè Fúlàní yìí lè máa ṣe ìlara nítorí Lagos tí gbogbo àwọn ọmọ àlè yìí ń kílèmù. Wọ́n lè máa fi ṣe ìkà o. Ẹ̀yin Yorùbá ẹ fúra o. Lọ́nàkọ́nà ni wọ́n á gbà o. Pánsá òfura pánsá jáàjà òfura àjàdí onílé tí ò bá ará Èkó tí ò bá fura. Ìgbò Fúlàní ọmọkùnrin o, wọn ìkó Èkó. Bẹ́ẹ̀ náà ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Oyèmí Sàláù, wọ́n ní ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby mi mọ́ mi ọlọ́njọ́ ń lò wá ní ọgbọ́n Ọlọ́run kò ní fi yín sílẹ̀ ní àṣẹ Èdùmàrè àṣẹ o. Ṣé rí pé ìjọba Nàìjíríà ti ta ara wọn fún àwọn Chinese àbí kí ni ìtumọ̀ irú eléyìí èdè Yorùbá kò tí ì wọ orí àwọn ọmọ ẹ tún ṣe rádaràdà. Àdúrà mi ni pé kí Ọlọ́run mú wa dé ilẹ̀ Oòduà ní àṣẹ Èdùmàrè. Àmín. Wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. Ìgbà táàrẹ Tinubu náà ti lọ Brazil tán sọ Yorùbá sí ń bẹ̀ tán fi Yorùbá dáhùn tán fi èbò dáhùn. Kílẹ̀ tí bá fẹ́ sọ. Àwọn akẹgbẹ́ wọn sì rèé tán wá láti ìlú míì tán ti ń ṣe èbò láwọn ààrẹ orílẹ̀-èdè míì èdè wọn náà máa ń sọ. Bí Chinese ààrẹ orílẹ̀-èdè China tó bá lọ sí UN meeting ní ìsìn èdè rẹ̀ ni ó sọ wọ́n interpret ẹni. Mọ́ mi Jẹ́mílà Gbájẹ́ mọ́ bínú mo ti dọ́dọ̀ yín. Wọ́n ní oríṣiríṣi ọ̀rọ̀ Nàìjíríà ti wá dé ojú ẹ̀ báyìí kí àwọn ọmọ ilé ìwé máa kọ́ Chinese ẹ̀ dákun sí Chinese papọ̀ mọ́ Nàìjíríà ní Ọlọ́run kó máa gbà wá o, yóò gbà wá. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace Olùsòótọ́ wọ́n ní àwọn ìjọba Nàìjíríà kò tí ì mọ̀ pé ojú àwọn ènìyàn ti kò sí rọ̀bọ̀ rẹ́bí kankan mọ́. Oòduà nation no going back. Mo rí cookies tẹ̀ fi ránṣẹ́ sí a àti àwọn apples at Ajíṣebíọlá Abíọ́lá wọ́n ní thanks for the information bàmí yóò dáa fún yín. Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín. At Rachel Elúwọlé wọ́n ní a kú iṣẹ́ ti alẹ́ yìí o. Ẹ̀yin àtàyá ó yẹ kí ẹ̀yin méjèèjì máa wọ blue nítorí pé ó bá yín láwọ̀ mu. Ṣé pé ẹ like blue lára mi. Ìlú yẹn ti dojúrú jàre. Àwọn ènìyàn kan ń pa 50 ní Zamfara, ìjọba ń fi wọ́n sílẹ̀. Kánò ò tí ì pè èèyàn kankan, wọn ò fi sílẹ̀. Ní tèmi wọ́n fẹ́ kó kú síbẹ̀. Ní a gbọ́ láìpẹ́ yìí pé ó ti ní àrùn ẹ̀mí, àrùn ọkàn ni wá ti láàrùn ẹ̀mí ó ti lọ́nu. Dẹ́ẹ̀ni èèyàn wo ni Ìgbòho pa? Kò pààyàn kàkà bẹ́ẹ̀ wọ́n tún pààyàn lé rẹ̀ ni o. Ṣé ìlú nìyẹn? Níbi tí ẹ̀rí ọkàn wọn ò ti ṣiṣẹ́. Oòduà nation we can't wait. God bless our nation. Amen. At Mommy Debbie Precious Ajéwọlé, mo fi Precious sí ẹ mọ̀ wò pé mo ti rí Precious mo rírì wọn. Wọ́n ní gbogbo wa náà la Precious Precious sí mi gan. Wọ́n ní good evening Precious Ọ̀gbẹ́ni Bobby ṣẹ́rípà náà fi Precious sí. Thank you very much for bringing us the best news ever on daily basis. Kí la máa ṣe nípa gbogbo rògbòdìyàn Nàìjà? Kàkà kéwé àgbọ̀ndẹ̀ kókó ló ń lé sí Chinese language ní secondary school curriculum reserved for darandaran. Ruga is back. What a pity. Ó ṣe ní láàánú mọ́ mi. Ẹ wo aya tún ní dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ náà ò ní bàbá dúpẹ́ oore àná àgbà mi mo láàyà olójú kòkòrò ní ọ. Mọ́ mi Elizabeth Oyiniya Mọ̀mọ́lùjẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà àwàgbọ́ ní àgbà ibà yànnànà ẹkú ìyànjú kò ní rẹ̀ wá wà mí o. Àyájọ́ bá wa bí ìyàwó Jonathan pé ibo ni ó fẹ́ kó gbogbo ọ̀rọ̀ tó kó jọ lọ. Wọ́n ní àwọn tòkè ọya ló máa ṣera wọn pa àfi wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ́ yóò dáa fún ìmọ̀mọ́ mi ìbámi sọ lùjẹ̀sà kí ni wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ́ lùjẹ̀sà. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a from Dallas Texas. Wọ́n ní àjísáyé o àmì àti jí. Mọ́ mi Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ọ̀rọ̀ yìí òye wa mọ́ agbésùnmọ̀mí ti gbàjọba lọ́wọ́ olódòdẹ tí apá ò bá ṣe é san káka lérí Nàìjíríà ti lọ ó ti rìn jìnnà. Wọ́n ní olódòdẹ pín ìlú yìí lásìkò tó yẹ yín wọ́n ní fi yín palẹ̀ ogun mọ́ ẹ fi Kánò àti Ìgbòho sílẹ̀ ọmọ Oòduà Iléyá wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. At Adesola Olútóyìn Sunday grandma àwọn ìbejì nìyẹn mo jẹ́rìí wọn ní ẹ̀ka lẹ́wọ́bì àti ambassador àyà ẹ̀kọ́ iṣẹ́ ìlú o yóò máa ju yín ṣe wà mí o yóò máa jù sí fún yín ṣéǹtì náà ni ayọ̀ àti ìdùnnú kò ní dágbére fún wa nídìílé aláyọ̀ ìyá mi o Oòduà nation of November kí Ìgbòho is not a criminal wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni wọ́n fi wáìnì 3 ránṣẹ́ wọ́n fún Ìgbòho 2 àwọn náà wọ́n mọ̀ kàn bí wọ́n tẹ̀síwájú wọn ní sẹ́yìn gbòòrò ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ Gumi last gbogbo wọn ló máa jẹ breakfast wọn no Nigeria is greater than any Nigerian bẹ́ẹ̀ ni this is gateway to pínpín Nàìjíríà orílẹ̀-èdè tètè dé ní kankan àti ìrètí rẹ o Oòduà nation no going back àwọn tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu grandma àwọn ìbejì láti UK ẹ̀jẹ̀ àmọ́ òwòrán wọn.
gbogbo ariwo pínpín tá ń pa fúnra wọn náà fọwọ́ ara wọn pín. ẹjẹ́ àdọ́dọ̀ Tèmídire Adéwùmí, mo fẹ́ kí gbogbo wa sọ Tèmídire, ẹnu ẹni la fi pe Tèmídire. mọ́ mi yóò dà fún yín, wọ́n ní bàbá Aláàfin ò jẹ̀bi rárá, àwọn protocol ni ò ṣe dáadáa. àwọn PA bàbá yẹn kí wọ́n ti lọ wo ibi tí bàbá máa jókòó kí bàbá tó wọlé, àti pé kí bàbá má tètè máa dé ibi ayẹyẹ tí wọ́n bá pè wọ́n sí. We demand apology from the celebrant. ọmọ sì ni ọba of Benin Eweka Jesse Aláàfin, wọ́n tẹ love sí from San Antonio, Texas. mọ́ mi mẹ́rẹ̀ òdùnú bíi tèmi nìkan, wọ́n ní ó bíi tèmi nìkan àti àyà ìbá oníròyìn gbàǹkọ̀gbè ìbá gbé wa débẹ̀. àbájáde ìrìn àjò ààrẹ Tinubu lémọ́lémọ́ sí France ní kí àwọn ọmọ wa máa kọ́ Chinese nílé ìwé. a ò fẹ́ èdèkedè ní ìlú wa o, kí ọlọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀, kò ní bàjẹ́ fún wa. mi ò dùn àníṣàn tètè dé, wọ́n tẹ love sí àti nǹkan panu àyà ire o, ire tójú owó ń rí. mọ́ mi tó gbá ski Ìyáàfin Fálàyé, wọ́n ní ìlú Nàìjíríà kò ní àwọn ibi tí wọ́n ń pè ní assisted housing tí wọ́n lè fi help àwọn tí wọ́n ń wó ilé wọn. kí ni a ó ti ṣe èyí sí o àyà? béèrè lọ́wọ́ Ọ̀gbẹ́ni Bobby, Yorùbá Nation gómìnà àwọn tẹ́lẹ̀ ọ̀fíìsì láti Canada. àní mo ti ẹ̀gbọ́n tẹ́ bá mọ iye ilé tán ní Spain kọ́lẹ̀ fún àwọn tourist, àwọn àlejò lásán, ó dà pé 50,000 housing wọ́n náà fẹ́ convert ẹ̀ fáwọn aráàlú ní ìsìn. kéèyàn kan kọ 50,000 houses sílẹ̀ fún àwọn tó wá ń ṣe tourism lọ́dọọdún pé ẹ máa fi ṣe bóyá bíi Airbnb. imagine ìgbà tí ò wá tó wọn mọ́ ní ìsìn, wọ́n rí nǹkan mú bọ́wọ́lù. ṣé ẹ rí ẹni tí ò bá lè ṣètò òlù bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù, wọ́n máa ń ní reserve. òun kọ́lé faraàlú ò ní reserve, òun ṣe lé faraàlú ò ní reserve. irú ẹni bẹ́ẹ̀ ò lè rí ìjọba sí. Mọ́mí Adésọlá Olútóyìn Sunday, wọ́n ní kàṣà fáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ bá gbé wọn débẹ̀ tààràtàrà, ibà Stanwọlé, ibà Tíkúmi àtikúyè, ibà Kéde Odò ànẹ́sàn. mọ́mí ọ̀dà fún we love you to the moon and back. I love you mọ́mí. At CTB Vision, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, kí Ọlọ́run ṣàánú fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. yà mí, our government has totally failed us in terms of education, assuming we're using Yoruba language to teach chemistry and physics. Then by now, everyone would have been doing different things. We learn in the school instead of looking for a job here and there. Kí Ọlọ́run ṣàánú fún wa ní orílẹ̀-èdè Odùduwà. Ọ̀pọ̀lọpọ̀ ń tá a lọ sí school, òun kọ́ la fi ṣiṣẹ́. ṣé mi àgbà tí mo ti ṣàkàntìn, n ò mú báírò fi orí mi ni mo ti mọ àkáǹtì owó. At Prince Gabriel, wọ́n ní Nigeria is very uncivilized country, just absolutely fed up with the country. iṣẹ́ yìí nìkan. At Martin Adébọ̀wálé, wọ́n ní second oko ẹrú ni wọ́n ń lọ pẹ̀lú èdè elédè. èèyàn bá sì wà lóko ẹrú, tó bá jáwọn tó kó lóko ẹrú náà, èdè rẹ̀ náà ń sọ ìbàdà. àti ẹ̀mí ìgèmọ́ mi ní 2019, ó máa ṣe o aláìní máa kú ìyá o, tara mi ni mo rò débẹ̀. ìyẹn ọ̀rọ̀ PC tó kó àwọn domestic workers sí ẹ̀sẹ̀ àhámọ́ látijọ́ yìí. Báàmí Rábì Ọlọ́pàdé, wọ́n ní what about Akala from Ògbómọ̀ṣọ́, wọn rántí dárúkọ rẹ̀ nígbà tó ń ka àwọn tó ti ṣe gómìnà rí lọ́yọ̀ọ́, wọn láwọn ọmọ Ìbàdàn nìkan náà kà. At Gloria Onanuga, wọ́n ní they are preparing them till the time they will become Chinese slave if they have failed to pay the money borrowed from the Chinese. mo sì jẹ́rìí àwọn China. Mohammed Okaz Odolúwatúnmiṣe, wọ́n ní abracadabra babaláwo ń lo ìwé ògùn bàbá wọn fún ìtànjẹ. Gumi Ameyetiala ní alákòóso Nàìjíríà báyìí o. ọ̀pọ̀ nínú àwọn olóṣèlú ló máa ń fìyà àti ikú pa òṣìṣẹ́ wọn láìṣẹ̀, àkàngbọ́ ni kò lú jáde. Oòduà Nation going back from Providence, Rhode Island. At Miami, mo ti ń wò pé ibolẹ̀ dúró sí ibolẹ̀ lúgọ sí. wọ́n ní ibà fi pàkà kì í ṣe ẹjọ́ Gumi o. ààrẹ tó joyè tí ẹnu rẹ̀ kò ká ìlú ni wọ́n fowó ròyìn, kò lè kọ́ wọn lójú. You don't want to step on toes, your 2027 ambition. àwọn wèrè wọ̀nyí sì ń fẹ̀mí ènìyàn ṣòfò lójoojúmọ́. ṣé kò yẹ kí Gumi ti máa fi ṣòkòtò péńpérò kọ́ bàbá yìí ó bì bá mi kí ambassador mọ́ mi ó dáa bẹ́ẹ̀, ẹ jẹ́ kan fi wọ́n lẹ̀ kan para àwọn náà pé ṣoṣo. ẹ mọ̀ bọ́ ààrẹ lórí ìyún jàre. sóye yín, ẹ mọ̀ jẹ́ àbọ̀ ààrẹ lórí ìyẹn. àwọn náà pé kọ́mọ̀ ti délẹ̀ Yorùbá ń tiwa, bó bá wọlé tó ń tẹ̀lẹ̀ tó ń tàn ká tí fi ń dé Kogi dé Kwara táàrẹ ò bá gbègbèsẹ̀ nínú òbí wa. ṣùgbọ́n lórí àwọn Haúsá yẹn, ẹ wo ẹ jẹ́ kan fira wọn kan fojú ara wọn winá. àwọn náà pè ṣoṣo, àwọn náà sílẹ̀kùn fọlé. Mọ́mí Yẹmí Ìgè, wọ́n ní ìròmí tó ń jó lórí omi, onílù rẹ̀ wà ní ìsàlẹ̀ odò. lára àwọn onílù yìí wọ́n ti ń fojú hàn, ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ tí ìjọba ń gbé? ẹni tó lè ràn wá lọ́wọ́ Sunday Igboho náà ń sọ, wọ́n ní etí ìkúnlẹ̀ kọ sí, ṣùgbọ́n lọ́jọ́ kan ìyanu yóò ṣẹlẹ̀. àmì bẹ́ẹ̀ náà ni at Teresa Ojo, wọ́n ní the card Yorùbá governors are afraid to meet the same fate as Akeredolu. mi tí ì rí ẹni tó mo tiẹ̀ tí ì lè fi
n ò tí ì rẹni tó sì lè dúró bí Akérédolú kọ́lọ́ ń fọ̀rùn kẹ. Number 2 wọ́n ní Galadima is wearing his cap of wisdom on his feet. Ó fi fìlà ọgbọ́n rẹ̀ tó yóò fi dórí ó fi dé àtẹ́lẹsẹ̀. Let him go and start civil war, surely he will not live to see the end o. Number 3 Dangote is creating jobs at the same time he's spoiling all the major roads while his drivers are wọ́n ń pa àwọn aláìṣẹ̀. People, due to their recklessness, at the end of the day, his economic contribution has negatively rubbish effect of his economic benefit. Bẹ́ẹ̀ ni òun ló mú pẹ́ńsù lọ́wọ́ bí ṣe ń kọ́ ní parẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ bá mi àbí mọ́ mi Ayọ̀ Kọ́pà. Wọ́n ní why should terrorists or bandits be allowed to settle in Nigeria? It's unheard of. Gumi is the Bin Laden of Africa. What is happening to our troops that went everywhere for peacekeeping and can't bring peace to their own land? Ó ga o. Mọ́ mi kò lè ṣí àlàáfíà ń bẹ̀. Ọlọ́mọ àwọn tí wà nìkan àwọn èèyàn Ọlọ́run nìkan ló máa lálàáfíà nu kọ́ńtírì yẹn. Ọlọ́mọ torí Ọlọ́run ti padà lẹ́yìn rẹ̀. Ó ti tó tú. So àbí awakọ̀lá kú dájà lẹ̀ Ọlọ́run ní ṣiṣẹ́ lọ́wọ́. Ó ti ṣẹlẹ̀ náà àwọn ọmọ para òṣèbọ̀ náà parun. Ẹ ń bá ti kọ̀ tí ò fi àwọn ọmọ Ọlọ́run lẹ̀ tí ò jẹ́ kán gba òmìnira tí ò jẹ́ kán lọ sin Ọlọ́run wọn tí ò jẹ́ kán lọ sọ èdè kan náà síra wọn kán dá orílẹ̀-èdè wọn lẹ̀. Bí ọmọ ṣe máa kú kó òjijì nìyẹn Ọlọ́run ló ń pa wọ́n jàre. Mọ́ mi Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ mọ́ mi ẹ̀ka alẹ́ wọ́n ní ẹjọ́ kí ni sọ̀rọ̀ ẹ ṣe tó sọ tí wọ́n fẹ́ bùjẹ́ báyìí kí ni DSS ń wò tí El-Rufai ń pe bàbá Tinubu ní evil kí ni DSS ṣe fún wọn ò ṣe sú El-Rufai sí court. wọ́n lóhun tí El-Rufai sọ burú jáì ṣé wọ́n ń bẹ̀rù rẹ̀ ni wọ́n tẹ lóòfù sáwà o. Báàmí Matthew Ẹgbẹ́ládé wọ́n ní Bobby your mouth is very sweet in Yorùbá kó sweet náà ni o Chinese yẹn ni ò ti lè sweet. Mọ́ mi mo súnmọ́lá olíwò tí nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ta ló bà Nàìjíríà jẹ́ tó yí èdè Chinese ló tún kàn Olódùmarè yọ gba àwa ọmọ Yorùbá kúrò nínú ìgbèkùn Oòduà nation tètè dé ó dàárọ̀ Bobby mi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pa yóò fi tètè yá wa ni. Mọ́ mi ẹ jẹ́ kán sọ èdè Chinese kó kúrò ní Chinese kán lè sọ èdè àwọn wo ni èdè wọn tún burú bẹ́ẹ̀ kán lè sọ gbogbo èdè tán bá mọ̀ wọ́n fi dà wọ́n ń pe sonso ni ẹ fi wọ́n lẹ̀ yóò fi tètè dàrú ni. Wọ́n mi Stella Òdèlé sọ nǹkan kan bí òun ní Ọ̀gbẹ́ni Bobby sí ẹgbọ́n nǹkan tí àwọn náà ti sọ pé ní northerners tí bàbá Tinubu bá fún ní position pé spy àwọn ni ó wá sámi ni mo ní àwọn pípù yìí mà láyà o wọ́n tún ń sọ nǹkan bàbá Tinubu tó ń bá àfààní ẹ̀ mọ̀ wòrán ṣùgbọ́n kàn ń ṣe mí láàánú ni tí bàbá Tinubu bá rè kó sọ́wọ́ wọn bá kó sí gúdẹ wọn wọ́n ní Oòduà nation làwa fẹ́ o no going back wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ní good day Mr. Bobby ilé àti ẹbí ń kọ́ àlàáfíà láwa o kí Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa tí a wà ní platform ìyá mi o Tinubu káàbọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà oríṣiríṣi ọ̀bẹ láàrin lọ́jọ́ ikú erin nínú gbogbo èdè ìwó tún ní Chinese ti jẹ Nàìjíríà miss road òótọ́ ọ̀rọ̀ ni they miss road Oòduà nation no going back kiri o mo rí gbogbo love tẹ̀tẹ̀ sí àmọ́ rí wine náà bẹ́ẹ̀ mo sì rí bẹ́ẹ̀ sí pàtẹ́wọ́ sọ́lọ́run ọba. Bámi Akínyẹmí òní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ dúdú ọkọ pupa gbogbo àwọn ìyàwó rẹ̀ ń kọ́ àlàáfíà náà wá o wọ́n ní o tí ìfẹ́yàwó dọ́dọ̀ tèmi o mò ń retí rẹ o ìyàwó mi fẹ́ fẹ́ o ọmọdé ni kò tí ì dàgbà púpọ̀ 74 years péré ni máa sẹ́ndì account number mi kó o sẹ́ndì owó orí ìyàwó ẹ̀ síbẹ̀ ẹ̀yin ìyàwó kò ní mẹ́ni o. Bámi Akínyẹmí òní ó dáa ṣé mọ̀ mi wà ń bẹ̀rùn ẹ bá ń sọ fún wọn pé I love her ẹ bá ń kíìsì wọn lẹ́gbẹ̀ẹ́ òkè tèlé tí fẹ́ kíìsì wọn ẹ ṣe tún mi gbé bẹ́ẹ̀ náà ni Báàmí Rahim Yusuf ẹkújọ́ mẹ́ta wọ́n ní àbọ̀rúbọ̀ Ọ̀gbẹ́ni Bobby àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́ wọ́n ní kí ni gbogbo ọ̀nà dandan kàtìkàtì tí ìjọba Nàìjíríà ń ṣe èdè mélòó ni àwọn ọmọ iléèwé fẹ́ máa kọ́ Yorùbá òyìnbó Faransé Arab àti China Nigeria is a mess Yorùbá national náà wọ́n tẹ love sí a. Báàmí orí Ọlọ́run rí ìsọ́ní àyà kò yọ kíkí lónìí ẹ má bínú jọ̀wọ́ bá mi ránṣẹ́ sí patience pé tó bá jẹ́ òtítọ́ ni ìkan kú nínú àwọn tó ti mọ̀lé ìdájọ́ Ọlọ́run yóò dé bá ìdílé wọn láìpẹ́ lágbára bàbá lókè àmì ṣé kò mọ̀ pé aṣọ aláṣọ ní ọ̀gá ẹbí wọn ń wọ̀ àwọn olè orí Ọlọ́run rí from Dallas Texas tọkọ rẹ̀ yóò bá tiẹ̀ padà wà gbégbá wẹ̀ẹ́rì pé tó bá máa fi dìgbà yẹn wọ́n tù wọ́n lẹ̀ torí wọ́n á fẹ́ fi ṣe politics. Bẹ́ẹ̀ náà ni àti Mabel Akínbọ̀bọ̀lá wọn ní Bobby iṣẹ́ wà níbi tí Wike ti gbé àga náà kúrò ní àbùsímọ́sẹ̀ débẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà wá dàbí eré orí ìtàgé kí ni ti èdè Chinese ní Nàìjíríà kì í ṣe eré orí ìtàgé mọ́ mi o comedy skit ó wọ́n sì jẹ́ eré orí ìtàgé lọ. At Melayo Fọmọtọ́ṣọ́ wọ́n ní OB ìbágbé wa débẹ̀ kúndùsí o mọ́ mi náà gbé kúndùsí fún yín ẹni yìí Naija
àmọ́ ohun tó kàn èdè elédè ló tún kù wá kù wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu o. mọ́ mi ìyáálé gbogbo wa abẹ́ akíse mọ́yìn wọ́n ní ó bí ìṣe dáadáa ní ọkọ ìyàwó má dá ìyàwó Jonathan lóhùn pẹ̀lú gẹ̀ẹ́sì bọ́ọ̀lùgì tí ó máa ń sọ nígbà tí kì í ṣe tipátipá ọ̀rọ̀ ìlú yẹn kò yé gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀. Banana Republic ní ìlú yẹn ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí mi wọ́n ní for me gangan ni mọ́ mi yọ̀ọ́ dà fún yín. wọ́n mi títí láyọ̀ ìbánjí wọ́n ní àti dùgàrà gbogbo yín ni ẹ ó bẹ̀rù yín níbodè olè ò ní gbé ó bẹ̀rù rẹ níbodè o. orin tí mọ́ mi wọn kọ fún mi nù ní bá ti ṣe. mọ́ mi Tèmídire Adéwùmí wọ́n ní ó bọ́ bí ẹkú iṣẹ́ o Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ Ọ̀gáládìmọ̀ àti àwọn tó kù rẹ̀ mọ ohun tí wọ́n ń sọ o àwa Yorùbá ní àgbáradì gbogbo àwọn báńdíìtì tí wọ́n dáríjì ní ọmọ ogun wọ́n fi ọgbọ́n kó àwọn ọmọ ogun jọ ni ṣùgbọ́n ìjà ni àwọn ọmọ Yorùbá ń bára wa jà bẹ́ẹ̀ rí n ò lè rẹ́rìn ọ̀rọ̀ ńlá ògidì òtítọ́ ẹ mú òtítọ́ yẹn lódidi ẹ sì jù sáàrin wa àmọ́rírì yín ẹ ṣeun o ìjà là ń bára wa jà kiri. ẹ káàbọ̀ padà o àyà yọ yẹ gbogbo wa náà kò ní yẹ lẹ́bànújẹ́ ò ní wọlé wa ìdílé aláyọ̀ yóò ní dàrú o àjọ ọ̀tún ni ẹni tí ó tù ò ní wọlé àwa ń fẹ́ ènìyàn àfẹ́rò wọ́n ti kọ́lé yín bẹ́ẹ̀ ni mo ní ààbò kan tí mo ti máa ń mọyì àwọn subscriber tí tán máa ń unsubscribe wọ́n ti kọ́lé yín àwọn tọ́lọ́run bá jọ kó àti gbogbo èèyàn téèyàn bá bẹ̀rẹ̀ ìrìn àjò náà kọ́ ni àwọn kan wà wọ́n bọ̀ lẹ́yìn bus stop tí wọ́n ń lọ tó ti tẹ́ wọn lọ́rùn ṣùgbọ́n títí tá a fi dé ilẹ̀ òmìnira ṣẹ́ àní pẹ̀dín èèyàn là ń wá àwọn tí òye wá yé wọn ò mọ̀dí tí mo fi ń sọ̀rọ̀ ìtorí ẹ lè mọ̀ rò pé sáwọn kan irọ́ ó kàn wà ní ṣùgbọ́n mo máa ráwọn kan náà tán máa subscribe wọn gbórúkọ wọn wá o so ń díẹ̀ kẹlẹ́ mọ́ rò pé bóyá torí pé mo ráwọn kan irọ́ wọn gbórúkọ wọn YouTube ni kò ní forúkọ wọn hàn ṣùgbọ́n yóò sọ fún pé iye báyìí àwọn èèyàn torí báwọn èèyàn ṣe ń subscribe làwọn èèyàn náà unsubscribe so nídìí èyí yìí ṣe kí mò ń direct ọ̀rọ̀ mi sí èèyàn kan ṣùgbọ́n àwọn tí yóò stars rọwọ́ wọn ní comment section ọ̀pọ̀lọpọ̀ wọn iṣẹ́ ni o so ẹ mọ́ rò pé mò ń direct ọ̀rọ̀ mi sí èèyàn kan mo kàn tún fìyẹn mo tún jù ú lẹ̀ ni kàn tún sáré wá ni mo ní ká lè mọ̀ pé èèyàn là ń wá àfẹ́ èrò gbogbo ẹni tó bá lóhun ò bọ rìn mọ́ jọ bára rẹ̀ rìn ó dá alákọ̀ọ́kọ́ nu gbogbo tá a ti mẹ́nubà lára àwọn ìròyìn àkórí ìròyìn tá a mẹ́nubà tá a mọ̀ wá ṣe àlàyé rẹ̀ báyìí bá a pín kókálé kókákó ẹ mọ́ gbàgbé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan panu ẹ wá nǹkan olómi tútù tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà rẹ̀ kẹ́ mọ̀ ṣe kíni kẹ́ mọ̀ fi tẹ̀ ẹ́ kí mi wá mọ̀ tẹ̀yìn sí rẹpẹtẹ fàájì ni lónìí fàájì ló bá rí ọlọ́ àbí ká kọrin ni mo rí pé nígbà tí mo kọrin tí mò ń kí àwọn èèyàn mi lórí ìkànnì àyà ń rówó gbàdá àyà ní kí n máa jọ kí n máa kọrin pé orúkọ òun ní ká fi máa pe owó ó sọ iye tí mo jẹun mo ní YouTube ni ó sanwó fún ọ ìbọn ni gbogbo àwọn stíkà tán rà fún ọ YouTube ni ó sọdowó fún ọ èmi kọ́ mo jẹ́ ọ lówó ó mú mi rántí ìgbà tá a wà kékeré táwọn àlejò bàbá wa àti màmá wa bá ti wá tán máa fún wa lówó ìmí tí ó bẹ̀ fáwọn òbí wa lówó àwa náà máa pè mí ń wà indirectly àwọn òbí wa náà wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀ mọ́ rẹ̀ ibi jẹ̀jẹ̀kújẹ̀ láàánú wà rí mọ́ kọ́lẹ̀ àmọ́ calculate rọ ẹ̀jẹ̀ mi yé báyìí náà mọ̀ ràn án létí pé ọmú tó lè calculate iye ọmú tó mú àti ọmọ bá lù rẹ̀ ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ àlọ́ tààràtààrà sí Rivers lórí ọ̀rọ̀ ti Fubara àwọn èèyàn wà excited wọ́n ní máa gẹ sínú àwọn lánàá kò ní kọsẹ̀ nítorí wípé nígbàtà rẹ̀ ti ní by 12 a.m. lálẹ́ àná mọ́ ojúmọ́ máàrọ̀ night vigil wọ́n ti ẹ̀ láwọn kan ṣe night vigil tán sọ Fubara wọ́n gbé Fubara ò sí ń lé wọ́n lélẹ̀ lọ́wọ́ ajá kan kébà yàrá ìṣíta pé a ò tí ì rí Fubara o àwọn ọmọ ìpínlẹ̀ Rivers tó ń fojú sọ́nà láti rí gómìnà Fubara láwọn ti mí sí ẹ̀ gan-an ṣùgbọ́n ìròyìn tá à ń gbọ́ wọ́n ní London ló ti lọ sọlidé wọ́n láwọn ò sì tí ì rí kí bàálù rẹ̀ balẹ̀ àfi tó bá yẹ kó ti dé lóru àná tí ò sì tí ì yọjú pé bóyá wọ́n múra fún pé ọjọ́ ẹwà rẹ̀ ni ó dáa o ẹ mọ̀ retí rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ á wá dé Rivers State ní báyìí ẹ jẹ́ á wá dé Rivers State ẹ jẹ́ á wò ó bí nǹkan ṣe ń lọ ní Rivers àmú yín dọ́dọ̀ Rivers náà tó náà ń juwọ́ sára àwọn ọmọ Rivers pé ó dìbò ó ṣe o àwọn náà ní wo kò tí ẹ̀ ní ìdìmọ̀ lọ àwọn fìwé próòbù pé ọ àwọn yẹ ẹsẹ̀ rẹ̀ wò àwọn bẹsẹ̀ rẹ̀ wò àwọn bẹsẹ̀ rẹ̀ wò kó tó wọlé ògo wọn lórí tán kọ fún Rivers nù ṣùgbọ́n àti ìmúrin tán fi wẹ́kọ̀mù Fubara
ayé àwọn èèyàn tí ẹ̀ tí ì mọ ìyà àti Fubara kọ wọn àti ìmọ̀ body language tí ó gbé wá. Wike náà ti dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu lánàá mọ̀ ní kò abẹ́rí nǹkan Wike tán lára rẹ̀ ò dá ṣé àtàrà rẹ̀ ò dá tán ni ó lárùn ọkàn so ni ó mọ̀ ráyè dúpẹ́ lọ́wọ́ ṣùgbọ́n àwọn èèyàn ní àkófìrí rẹ̀ ààrẹ Tinubu dé náà àrí kó wá bá wọn bọ́wọ́ ní airport. Mo ní ìrìn àjò UK àwọn mẹ́tẹ̀ẹ̀ta the same location the same time kò ló ní nǹkan ṣe lórí ọ̀rọ̀ yìí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àwò bí àwọn ọmọ Rivers bí wọ́n ṣe wà agitated pé àgbà táwọn bá rí Fubara o nǹkan gbọ́dọ̀ ṣe o títí the time tá a fi ń ka ìròyìn fún yín àti ìrì o. The situation here in Port Harcourt is normal. There is nothing different from what it has been. Everybody, even as at yesterday, when that particular press statement released from the presidency, signed by the president, I should say, well, got into the public space. Rivers people were going about their normal duties, and this morning also, everywhere is calm, and the anticipation now is when the governor, the deputy, and members of the 23 members of the State House of Assembly are going to resume. So there is expectation on the streets of Port Harcourt because that pronouncement having been made by the president. Rivers people are expecting that their governor and other functionaries would resume today. So Rivers people are expecting, especially those in Port Harcourt, the state capital. As is expected right now in Rivers State, Port Harcourt specifically, the atmosphere is cool. There is no problem. The fact is that for right now, the whereabouts of the governor is not still known, even though there are speculations that he might come in today. Rivers State is expected, it has been bandied that Rivers State is the hotbed of political antagonism. But from what we are seeing right now, the atmosphere is cool, calm, cozy. There's no problem. And for the House of Assembly, we are still expecting some members of the House of Assembly right now. Wo àyà ó tẹ́mi lọ́rùn bẹ́ẹ̀ ṣe tó tẹ̀léra wọn wọ́n ti fún wa rìpọ́ọ̀tù nípa Rivers títí di bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àfi tó bá jẹ́ pé ká tó upload news tá a bá gbọ́ pé wọ́n ti kófìrí Fubara á sáré hamọ́ á fi jò á jòmọ́ láàrin ṣùgbọ́n àti kófìrí rẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers àwọn tí kórajọ pọ̀ ẹ ti rí kan tí ń kànlẹ̀kùn wọ́n sì ṣílẹ̀kùn lẹ́yìn sì ń kànlẹ̀kùn ni wọ́n ń pariwo pé speaker fẹ́ wọlé ebo ẹ ṣe tilẹ̀kùn náà tẹ́ bá fẹ́ hack ti movie ẹ tilẹ̀kùn kẹ́ wá gbálẹ̀kùn ariwo rẹ̀ fẹ́ ó fẹ́ tún mi jí n ò sì sùn ṣùgbọ́n lọ́rọ̀ kan Wike náà ti dé a ti rí president àwọn mẹ́ta náà lọ́rọ̀ kan a ti rí presido a ti rí ìyẹn ààrẹ Tinubu àwọn náà declare state of emergency àwọn náà sì gbẹ́sẹ̀ kó mbẹ́ a ti rí Wike náà tí wọ́n jọ ń kọ́mọ lùbọ̀ papọ̀ àwa tí ìrì Fubara tán ni ó padà sórí oyè àwa mú Wike wá ní ìsinyìí o Wike ti dé o ó sì lóun travel lóòótọ́ ó sọ̀dí tó fi travel yóò gùn díẹ̀ o ṣùgbọ́n ó sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ń gbèrò ìfò gànà ń pa rẹ̀ wípé òun síkì mo ní àwa náà ti mọ bàbá mi ọ́sítà àti jí oyé wa ó sì wá jẹ̀bi àti olódò dẹ́dẹ́ ń jẹ̀ta ìwọ̀dé lá ó sọ ségesège ọ̀rọ̀ sí gbogbo àwọn tí ń gbèrò yín pé òun síkì ṣùgbọ́n ojú rẹ̀ náà jò bẹ́ẹ̀ náà ni bí ṣe ń sọ̀rọ̀ gan-an ariwo rẹ̀ ò jákè bíi ti tẹ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀ náà ló tún tàbùkù ọ̀rọ̀ sí Sowore lára tó sọ wípé kírímínà ni ọ̀gá rẹ̀ pé àdó bá pe ọ̀gá àwọn ní kírímínà á jẹ́ gbogbo àwọn ọmọ iṣẹ́ táwọn náà ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ ó kó àwọn pọ̀ nìyẹn ẹ sì mọ̀ pé adájọ́ àpíìlì ní ìyàwó Wike àmọ́ wọ̀ náà tán gbà tí gbogbo wọn fi kóra jọpọ̀ tán dáwọ́lé Sowore lórí ṣùgbọ́n yìí nǹkan la wa sọ Ọlọ́run títí ń yọ Sowore yóò tún bá wa yọ ńbẹ̀ ẹ jẹ́ agbọ́rọ̀ lọ́rọ̀ ẹnu Wike bó ṣe ta sí gbogbo àwọn tí ń bá ṣiṣẹ́ mọ́sẹ́ mọ́ gbé fáìlì wá tán máa ń parọ́ wípé àwọn fẹ́ lọ ṣètò kú àwọn fẹ́ lọ ṣe àwọn fẹ́ yẹ́yìn òkú padà àwọn fẹ́ lọ ṣe tàwọn àwọn tí ń ṣe graduation nítorí wípé òun ọ̀gá wọn tó ń jẹ́ mayor of Abuja òun ò lọ sí líìfù rí látìgbà tóun ti dórí oyè tóun ti ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ wọn wá máa ń parọ́ bọ́ sí máa ń parọ́ ní civil service tán bá ti fẹ́ gba leave pé òun sì máa ń fún wọn leave òun wà tún kó fáìlì wọn òun ó tún kó dání lọlé òun lọ máa ń gbọ́ gbogbo ojúṣe wọn ṣùgbọ́n lọ́tẹ̀ òun náà yarí bóun ò ní kó fáìlì lọ òun fẹ́ lọ rẹ́ẹ̀sì ara ń fájò ara ń fẹ́ sinmi pé béèyàn bá kú pápápá wọ́n ti fẹ́ lòmíì dípò òun ìjọba ò ní dúró dòun
wọ́n lè mọ́ sọjọ́ mẹ́jọ òun gan tán fi fẹ́ lòmí ìrọ́pò òun pé òun fẹ́ lọ sinmi pé òun lọ sinmi ni o. ní báyìí ẹja farabalẹ̀ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ gbogbo sítórì tó múlẹ̀ fún wa DJ YK ó yá múlẹ̀. Since I took this appointment as minister, I have never had time to travel out to say, okay, go on holidays. Some of the permanent secretaries, mandate secretaries, they always come with lies. Want to travel, this one, my son is graduating, my daughter is married, this and that and that. Each time I travel, I go with files. I go with CFOs to make sure that the work is not being delayed. But this time around, I said, whatever it is, I must travel. I must. And I must travel without any file. So if the whole place will crumble, let it crumble. Because one has to be alive before you satisfy other people. You know, this job we are doing, there are people waiting for you. The day you drop, they will announce another person the next day. So you must make sure while you are working, you also take time out and relax. So I said, let me travel. Before I know it, I hear that they said they were sick. I hear they said they have heart attack. God will continue to help them to have heart attack. It is my prayer I will sign their condolences. It's my prayer very soon. I will write a letter, we are sorry. We loved him. But take heart. It's God that gives, it's God that has taken. You see, the level of this country where we are, we play politics with everything. How somebody can sit down, just all kinds of things. Where the person saw me, I don't know. The hospital he saw me, I do not know. And yet, we're all happy reading it in social media. This is a country where somebody who on social media will say, Mr. President is a criminal. Nothing will happen. Nothing. You say all kinds of things you want to say, nothing will happen. No matter how you see people criticize Trump, have you ever seen any American citizen on the social media, on the public, say, look, our president is a criminal? Have you ever had that? But yeah, anybody can wake up in the morning and abuse president, and we're happy. You are lucky you have a president that believes in the rule of law. You are lucky. Continue to be lucky. There are those you will meet, and you will be lucky again. And I tell people, the SSS called me, that people said they would demonstrate, that we are paying attention to roads, we are not paying attention to health. I could directly listen. Demonstration is allowed everywhere. Everywhere. Nobody will blackmail me. Nobody will stop me from doing what I think is right and do it at the right time. I have never seen a country that will thrive on blackmail. So I have made it difficult for some people. Sorry, there's nothing I can do about it. We must do things right. Follow who no be so. So follow who? No, follow who? No, it's not wicked. Thank you. Follow Swaju. Follow Makarangu. Because they are the people who know road, no be so. So please, let's work and show that well, for me, I will only support those who know road. I only support those who can attract something to their communities. Do you understand me? ó dá o náà lẹ́tí gbọ́ yẹn o Wike ti padà sí yín ló ti padà dé sí yín lọ́rùn o bó tẹ̀ jẹ́ pé kò mẹ́nu bà ọ̀rọ̀ Fubara rárá
àwa náà sì ti expect ẹ̀ pé kò ní mẹ́nubà ṣùgbọ́n a tún ń retí àyá ní ká mọ́ retí wípé ó ṣeé ṣe kó tún pe àwọn oníròyìn bó ṣe mọ́ pé wọ́n kó sọ̀rọ̀ ṣùgbọ́n bó bá ṣe jẹ́ àjẹkẹ́ mọ̀ tí Fubara bàbá ti kófìrí Fubara àjẹkẹ́ mọ̀ lórí ọ̀rọ̀ Sowore ó ti tanubá lórí ọ̀rọ̀ pé wọ́n lòun síìkì mo sì ń sọ náà mo ní ọ̀rẹ́ mi bàbá mi all star from Florida wọ́n ní wọ́n fẹ́ fi distract wa ní wọ́n ní ó lájẹ̀ndà nù àti màjẹ̀ndà tó ní nínú bàtàn bá ti ń gbé ń táwọn jẹ ní wọ́n fún wa jẹ wọ́n láwọn kan ló gbéròyìn bẹ́ẹ̀ ó sì ti dá padà fún wọn bí gbogbo ohun tí wọ́n wíṣì òun ó lóun náà wíṣì wọn báàkì. bẹ́ẹ̀ náà ni nílé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers àti gbọ́ tán ti ránṣẹ́ sí Fubara tán ti fojú rí wọ́n ti ránṣẹ́ sí wípé kójọ kó tètè ní pápápá wọ́n ti bẹ̀rẹ̀ sẹ́ńtà wọn o ara nǹkan tán deliberate lé lórí nìyẹn lónìí wọ́n ní kó pápápá kó sẹ́ndì orúkọ àwọn kọmíṣánná mo ní ṣé Fubara ní òyìn àwọn kọmíṣánná rẹ̀ wọ́n yá fi agbára díẹ̀ fún náà àbí bẹ́ẹ̀ náà la sì gbọ́ àwọn tí ń jó tán ń lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í ẹ́ ra àwọn fídíò kan ibi tí Fubara tó ti dàbí ẹni wípé ó ń sọ̀rọ̀ táwọn èrò ẹ̀yìn ẹ̀ ń pariwo wọ́n ti sẹ́ẹ̀tì high on Fubara o àwọn èèyàn wọ́n ẹ̀díìtì fídíò mọ́ra wọn àwọn old videos náà ẹ̀díìtì mọ́ra wọn bẹ́ẹ̀ náà ní èrò wọ́n pọ̀ ní State House àwọn tó jẹ́ tiẹ̀ agbọ́pá wọn náà kọ́wọ́ rìn lọ síbẹ̀ tí àti ẹ̀rọ pé Fubara ló dé ńgbà kan torí àwọn mọ́tò lọ rẹpẹtẹ àrò pé Fubara wà nù wọn ni wọ́n ní kò sí Fubara nù mọ́tò kankan ń bẹ̀ o wọ́n láwọn tiẹ̀ náà síwájú wípé bíbà tó bá ní ẹ lọ́ọ́ wò wá kó tó di wípé eégún ńlá ti kẹ́yìn gbàlẹ̀ Fubara yóò jáde sí hàn. bẹ́ẹ̀ náà làwọn èèyàn tó ń rántí tẹnu àbùkù lu àwọn ọmọ ìpínlẹ̀ Rivers wípé ẹ wòra yín lóde ẹ gbèjà Fubara nígbà tí ojú ogun le nígbà tí wọ́n fún lọ́rùn dandan ẹ gbèjà rẹ̀ jáde báyìí pé bó ṣe yẹ kẹ́ ẹ tú síta rèé mo ní ẹ fi wọ́n lẹ̀ ọ̀nà wọ bàtà ọ̀nà wọn bí títí ń ta àwọn lẹ́sẹ̀ tán bá tú jáde pẹ̀lú state of emergency táàrẹ Tinubu declare táwọn àwọn àmì wà ń bẹ ẹ gbàgbé ẹ mọ̀ ẹ ìtumọ̀ state of emergency nìyẹn wọ́n sì tó tún wá jẹ́ ọ̀gágun fẹ̀yìntì náà gbé lọ ọbẹ̀ gbogbo àwọn tí ń tẹ̀lé kiri tẹ́ bá ti rí báàsì báyìí ẹ ra àwọn ológun lára ǹdí ẹ̀ wọ́n náà station àwọn ológun káàkiri ni so àwọn èèyàn bẹ̀rù ẹ̀mí wọn náà mẹ̀kúnnù náà sì máa pa á jù tán máa fi ẹ̀jẹ̀ wọn ra tán máa fi ṣèrà padà fún Nàìjíríà bí ìbá ṣe bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ mẹ̀kúnnù tán tálẹ̀ ló jẹ́ kí Nàìjíríà sì dìbò ṣe dì ìràpadà ló jẹ́ wọ́n ní tẹ̀jẹ̀ wa lẹ̀ wọ́n jà súnmọ́ bí wọ́n ti ń ta ẹ̀jẹ̀ àwọn èèyàn lẹ̀ wọ́n ì tẹ̀jẹ̀ ẹ̀ lè gbọ́ pọ́ mọ́ kọmíṣánná kú àbọ̀mọ́ gọ́vnọ̀ àbọ̀mọ́ igbákejì gómìnà ẹ̀ lè gbọ́ mẹ̀kúnnù náà ní mọ́ ṣe déédéé lọ́mọdé àṣẹ kòǹgẹ́bí wábì láì Taofiki-nù ọlọ́mọdé àṣẹ kòǹgẹ́bí. àyà wá ní ọ̀gá mi káàbọ̀ padà jàre àyà ní ọ̀gá mi pé gbogbo ó wà ní UK kò tí ì dé yẹn pé ṣé UK wà wọ́n ní UK wà UK Fubara wà UK ṣé kò wà ní wọn ní ríra wọn. pé àwọn tó tiẹ̀ ti jẹ́ ti Fubara tẹ́lẹ̀ pé gbogbo wọn náà wọ́n ní wọ́n sọnù ní báyìí tán díjú má dárí wípé Fubara ó ti kọ àwọn lẹ̀ ó ti já wọn sí ọkọ̀ ọlọ́pọ́n kọ́tàtò pé àwọn òṣìṣẹ́ tiẹ̀ mọ́ o pé torí òfin ẹ̀ńtàn dìbò yàn náà ṣe ń paláriwo pé àwọn ò mọ̀ sọ body language ibi tí yóò bá fìsì mo ní kò ní fìsì bí kan torí yóò bá bí kan jẹ́ làyà náà wá ní ọ̀gá mi pé bóun ṣe ń wo Fubara yìí bóyá dé olódò dẹni ó dé wọlé o mo ní ká mọ̀ wò ó yóò gẹ̀ẹ́sìn èmi ló kàn yóò fi wọlé mo ní ká mọ̀ wò náà ìyẹn ni pé bóyá ó máa defect bẹ́ẹ̀ náà ló tún wá ní òun congratulate Wike o pé Wike ló win ní àbí pé ṣùgbọ́n tán bá mú sí kọ́nà pé Wike látìgbà tó ti ń ṣòṣèlú àbí látìgbà tán ti bí ọ ta ló gbé ẹ̀mí rẹ̀ gbóná jù wọ́n ní Fubara ni ó dà kọ́ Fubara ni ó dà kọ́ gbẹ́mí ẹ̀gbọ́n náà ẹjá kún bẹ́ẹ̀ já wá lọ sí inú ìròyìn tá a sọ lánàá tí àyà ní kí n fẹ́ lójú lórí ọ̀rọ̀ àwọn 40 èèyàn tán náà jí gbé lọ àwọn tán ṣẹ̀sìn tí wọ́n ní wọ́n sì kì wọ́n mọ́lẹ̀ wọ́n sì jí wọ́n gbé àwọn bandits lélẹ́yìí yóò àyà ní kí n mọ̀ sí lóní fẹ́ẹ́rẹ́ jogi kí n fẹ́ lójú mọ̀lẹ́mí kọ́ ni wọ́n fẹ́ lójú jẹ́ invite àwọn tí ó bá wa fẹ́ lójú àwọn tí wọ́n mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ ní ìpínlẹ̀ Zamfara tó ti ṣẹlẹ̀ ó ti di méjì báyìí amúkan wa nú abala sanáwọlé ìkejì lélẹ̀ arákùnrin kan ló kẹrùn sí máìkì ẹjẹ́ ń sátótónu díẹ̀ tí mo yọ gbọ́ lẹ́nu rẹ̀ ní Yorùbá yóò sọ léèbó ni òun ló sọ wípé ó mà ṣe o
pé orílẹ̀-èdè Nàìjíríà ó dàbí orílẹ̀-èdè àwọn arìndìnní nú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tó jẹ gómìnà Zamfara níjọ́sí òun ni ó wà lára àwọn mínísítà rẹ̀ olólùrẹ́ nísìn Minister of State for Defence ló tún wá jẹ́ pé wọ́n fẹ̀sùn kàn pé ń ṣe wọléwọ̀de pẹ̀lú àwọn bandit ń bá wọn jẹ ń bá wọn mu síbẹ̀ náà nígbà tó kúrò lórí oyè bandit persist wọ́n lágbára sí ni wọ́n bá alérò tó jíyàn lọ yìí wọ́n ṣe bá fẹnu kò sórí ìpè àlàáfíà ni o bí ìtẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ní Katsina ló tún ti jí 40 people lọ yìí o. ó lẹ́lẹ́ẹ̀kejì gómìnà Zamfara tó tún wà ń bẹ̀ ní ìsìn ó lóun náà tún lánú padà wípé ẹ wá orí fóònù òun mọ location àwọn bandit tó ń bá jó lórí l'Àbújá pé 2 weeks ó pẹ́ jù lòun ó fi mú wọn lòun ó fi ká gbogbo ohun tí nù lẹ̀ tóun ó fi clean gbogbo lẹ̀ ẹ̀ ní dúró bandit mọ́. ó ní tí ọ̀rọ̀ yìí tọ́ka sí ni wípé gbogbo àwọn alátìlẹyìn bandit pé ó sẹ́yìn àwọn alágbára yìí gbogbo wọn láwọn mọ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé kí ló wá dé tí ò sí ìgbésẹ̀ mo ní kí ló dé náà ní ìbéèrè tá a ti béèrè tí pé abálẹ́nu àwọn bàbá wa ni wọ́n tiẹ̀ ti wá mọ́ ọmọ Nàìjíríà dídìn àní àwọn nǹkan tó jẹ́ wípé ẹ wò pé orílẹ̀-èdè ẹ̀gọ́ nírú eléyìí ti lè ṣẹlẹ̀ ẹ sì tún ṣe ń ta gbangba. ó dẹ́ máa ń tẹ̀sí lábẹ́ ìjà gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ó sọ̀rọ̀ yóò yí kébù létí wa ó mú yẹ́sì wa dùn. Honestly, it is a sad moment for all of us, especially from the north. When we received that report of the 40 persons abducted from the mosque, one thing that came to my mind immediately, that crossed my mind was, we don't even need to worry for too long because the governor, His Excellency Governor Dauda Lawa, who has told us in the previous weeks that he knows the whereabouts of the bandits in his state, should just, go there and bring these 40 persons. Yes. Honestly, because it's quite unfortunate and it's so glaring that the governor is complicit in nature. And of course, we already know that a lot of things are happening across the states when it has to do with, issues of security. The governors are they through to the cause? Are they not also involved in the issues of insecurity in the state? So when people elected a governor, regardless, to come and protect them, even if you are the top kingpin, once you are elected into an office, it is expected that you are to protect the people, regardless of your affiliations. This is a governor who told Nigerians that he knows the whereabouts of bandits in the state just weeks after 40 persons are killed. As I speak to you this morning on Kuyori, almost all the villages and local governments in Zamfara state are under siege. And we have been told before that the bandits in Zamfara state are in government house. Just a month ago, the state assembly said they don't have, actually trust in the leadership of the governor. This statement alone should send signal to the federal government. And now I'm calling on His Excellency, President Bola Ahmed Tinubu, to look at the issues of insecurity in Zamfara state, because it's becoming too glaring that until the state assembly has called on the federal government to come and take charge on the state, take responsibility of the security of the state by way of coming in to take away the governor. But I want to further say that it will be better done if the state assembly can look at the lacunas and the ineptitude of the governor to serve him impeachment notice. Because the lives of the 40 persons that are in abduction now is more than the life of any governor in Nigeria. It's more than the life of the governor of Zamfara state. And so you cannot continue to toll with the sensibility of the people. Every day you look for excuses how the issues of security is not just within the purview of the state government. But there's no time you have refused to take allocation of security votes. Since you know you don't have the capacity to manage the state security. There's no time he has said that he won't be able to manage the state. So the governor himself is complicit. And because of the complicit nature of the governor in the state, it makes it very difficult for even the security agencies in the state to work. Okay. So we are looking at a situation where the governor will freely hand himself over to authorities for proper investigation if he's also involved in the issues of banditry in the state. Just weeks before the adoption of the 40 persons in Tube village of Kafe local government. Yes. Of Safi local government, we heard from a former governor of Kaduna State, His Excellency, former Governor Asiri Aralu Ajinigbe. We were told that there's a national policy coordinated from the office of the then National Security Advisor, and that as part of that policy was for them to feed the bandits, was for them to even give the bandits, houses and pay them. Who knows?
if this is also another aspect of his own policy from the Zamfara state governor. Who knows? I mean, this is a statement of fact that is coming from a former governor, and nobody has come to debunk that. We're not looking at that as a mere statement of an opposition to the current government. We are talking about a governor, a former governor, who came out to tell you that this is a policy, and it was part and parcel of that policy, feeding the bandits in the state. Now, this is also another governor from Zamfara state, that came and told you that he knows the whereabouts of the bandits in the state. Come on, Uncle Yorin, look, you can't continue to troll on the sensibilities of Nigeria. We have gone past this level. There was an allegation from the civil society groups, the situation room war against banditry, that told us that the bandits in Zamfara state is in the Zamfara state government house. Can't you now confirm that there's from the confession of the current governor La Dauda, confirm that story, that truly the bandit is in Zamfara state government house and that you don't look for that? If you know the whereabouts of the bandits in your state, why has it taken this so long for you to bring them to book? At this point, it is expected that the governor should have pointed them, call their names, let us know who are those people. Òótọ́ ọ̀rọ̀ odidi òótọ́ ló gbé kalẹ̀ ó ti ní káàrẹ̀ Tinubu kán fi ìjókòó ààrẹ lẹ̀ fóun pé ọ̀sẹ̀ méjì tó ń bá dé orí àgátà ààrẹ Tinubu wà nísìn pé òun máa yí Zamfara padà nípa security kò ní sí security mọ́ ọ̀rọ̀ gidi àwa ń join point àti notes mọ́ra wọn à ń join point mọ́ra wọn ẹ wò bí ta wá arrive sí lórí ọ̀rọ̀ gómìnà Zamfara kì í ṣe gómìnà tó wà ń bẹ ní ìsìn orí rẹ̀ kọ́ láti bẹ̀rẹ̀ wọ́n lórí eléyìí tó kù níjọba tó jẹ́ minister for defence for state ní ìsìn wọ́n ní ó ní ara agenda ara policy ìjọba ni pé kàn mọ́ fún àwọn bandits ló ń jẹ owó ó ń gbówó lẹ̀ fún wọn ìyẹn tó kù ń bẹ tóun àti Dáúdà jọ ń jà ní ìsìn àmọ́ bóyá ọ̀rọ̀ bandit ló dá wàhálà lẹ̀ ń tó mú kíru arákùnrin kó mọ̀ la ọ̀rọ̀ mọ́lẹ̀ lójú kámẹ́rà wípé ó wà complicit ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó mọ̀ sí ó náà ló sì jáde lóòótọ́ ó ní lórí fóònù òun ẹ wá wo location àwọn bandit ẹ wá wo location wọn bó bá sí fóònù ẹ rántí interview yẹn mú wá tó ń bá sí fóònù ní ìsìn òun ó fi location ibi tán wà kí ló wá mú ọ tó lọ bẹ̀ ok kò dira ogun kò dira dáadáa ṣùgbọ́n àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ kan náà wá jáde kó tó di kó sọ̀rọ̀ yẹn wípé wọ́n fẹ̀sùn kàn án allegedly wípé inú state house páwọn bandits ń sunbẹ̀ wọ́n ń gbébẹ̀ ibẹ̀ ni wọ́n ń sápamọ́ sí gbogbo àwọn ọmọ iléeṣẹ́ ológun wọ́n ní ìyẹlẹ́mọ̀ wò lẹ́yìn ẹ̀yẹ wọ́n ló jìjì lásán lẹ̀ ń lé wọ Sambisa lẹ̀ ń lé wọnú igbó wọ́n ló jìjì lásán ni wọ́n nínú state house náà wà níbi tí immunity wà àwọn rántí ìgbà tí yáyà náà sá lọ state house immunity sá ọ̀rọ̀ immunity mo sọ débẹ̀ o so nídìí èyí wọ́n ní ara àwọn tí ń frustrate effort ìjọba rèé mo wá ní ṣé fáfẹ́ mọ̀ dàrẹ́ olódòdè láàmú ní ààrẹ olódòdè mo láàdváìsì fún yín ẹ mọ̀ wòran ẹ sálè yára yín sí mẹ́wàá àwọn ọmọ wọn náà lè fi ṣe head of security ìtàn bá bára wọn díẹ̀ fi wọ́n lẹ̀ jàre gbogbo eléyìí làwa inú wa ń dùn sí pé kí gbogbo ẹ̀ kó tètè kó kẹsẹ̀ já káwa rọ́nà lọ bá a sì bára wa kúrò nínú gbogbo òsì tẹ̀ ń sí ó sì mọ̀ kà sí story upon story story upon story kò sẹ́ni tó fẹ́ gbègbèsẹ̀ kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan kan sáré tí olódòdó lẹ fẹ́ pa ẹ lè pa fún àwa Yorùbá ó níṣẹ́ tí ó ṣe fún àwa gan lájẹ̀ńdà tá a fẹ́ gbé ní ọ lọ wọ́n níṣẹ́ tán ṣe fún wa lè fàjẹ̀ńdà àti yín kẹ́ ẹ fi ba yí jẹ́ kẹ́ ẹ fi bọ̀nà jẹ́ ẹ fi ba oko ẹ fi ba lé jẹ́ ẹ tún wá fẹ́ gbé ẹrù wíwo lé olódòdó lórí ó yẹ ẹ̀gbọ́n tó sọ ni ó lóun ló kàn ó sì sọ ó ní ìran Yorùbá ló kàn àwa náà à ń jalè kan náà wípé ìran Yorùbá tó ló kàn yẹn bàbá sọnù speech wọn ẹ mọ̀ jẹ́ kó kàn dò sẹ́nu yóò ti kàn ẹ̀yin báyìí bóyá first term ẹ̀yin lẹ fẹ́ lò second term ìran Yorùbá wọ́n sì ti ń fẹ̀sùn kàn yín tẹ́lẹ̀ wípé ìran Yorùbá nìkan lẹ ń ṣe fún Sunday Igboho ẹ jọ̀ọ́ ẹ tètè bá wa ṣe kò kárẹ́ àlùwàlá kì í ṣe ọ̀daràn àwọn ọ̀daràn rí ibi tí wọ́n láwọn ọ̀daràn wà rí inú state house wọ́n sì sọ wọ́n láwọn assembly àwọn state assembly Zamfara àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin bẹ̀ wọ́n ní wọ́n ti paasi wọ́n paasi ẹ̀ fún negatively on against him wọ́n paasi vote of confidence wọ́n lé against ẹ̀ ni wọ́n ní wọ́n sì fúnra wọn náà wá ń pe ìjọba wípé ẹ wá take over so nítorí àìbá mọ̀ o tán bá jí lọ́la tán bá ní wọ́n tún ti declare state of emergency ọlọ́run sì ṣe ti Rivers State ni ó ti kókò jáì ó ti kẹsẹ̀ já bóyá àbàfi jí lọ́la báyìí bóyá
wọ́n declare state of emergency ńbẹ̀ yóò wọ́n sì gbàjọba lọ́wọ́ tiẹ̀ náà wọ́n suspend ẹ̀ nítorí n tó ṣẹlẹ̀ ní Zamfara all together n tó ṣẹlẹ̀ ní Rivers ò tí ì tó ìdá kan sí ìdá méjì so kí ààrẹ olódòdó tètè dé lélẹ́yìí tán ti dé Nàìjíríà mú kí wọ́n káàbọ̀ lánàá sínú ìṣòro Nàìjíríà ara rẹ̀ rèé ẹ má jẹ́ àpẹ́ lórí ibi níbi tá à ń lọ. ó dá o ẹjẹ́ tún wá lọ bòmí o tèkó là ń lọ nísìnyí níbi tí àwọn land grabber tán ti ń sọsẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń rìn fandafanda bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan bẹ́ẹ̀ náà ni wọ́n ń rìn fandafanda wọ́n ń yan wọ́n ń gúnpá wọ́n ń gapá rìn báyìí bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí wọ́n lẹ́lẹ́gùsí ti ń yí ọ̀pọ̀lọ́ láta nísìnyí o mo lé mi náà jẹ́ kọ̀ǹkọ̀ rí abẹ́ẹ̀rí nǹkan ara ọ̀pọ̀lọ́ spíṣì ọ̀pọ̀lọ́ náà ní kọ̀ǹkọ̀ ó náà ní ìwọ́lá tó máa ń jẹ náà yàtọ̀ sí kọ̀ǹkọ̀ ó tún nìkan náà ẹ wò lọ́rọ̀ kan gbogbo ọ̀pọ̀lọ́ kọ́ ni jíjẹ o wọ́n ní àwọn anti-land wọ́n ní èkó jọ àwọn lójú wọ́n sì disappoint àwọn ẹgbẹ́ yìí ló ń sọ̀rọ̀ yà mú fọ́nrán wa bọ̀ mú ní kí náà ṣe fún yín kí níjọba ìpínlẹ̀ Èkó sí wọ́n ní anti-land grabbing law tí ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe wọ́n ní wọ́n ní kò múlẹ̀ wọ́n ní kí ló dé tẹ́ sí òfin tẹ́ nílé gbófinró pé inú ń bí àwọn ṣèjú yín náà ní àwọn ajagunbalẹ̀ wọ́n nìkan ti ẹ̀wà lọ́jọ́ sí nípa tòwòrò pé nígbà tó kọ́kọ́ wá pé fúnra wọn náà fẹnu ara wọn sọ pé ajagunbalẹ̀ làwọn àwọn ọba ń lò wọ́n àwọn agbófinró ń lò wọ́n àwọn èèyàn tán lórúkọ èèyàn kàǹkà náà wọ́n ń lò wọ́n ń ló ṣokùnfà eléyìí tó ṣẹlẹ̀ ní Owódé Onírin ajagunbalẹ̀ ni àròrí tán declare wanted bó ti ẹ̀jọ̀ pé àwọn ọlọ́pàá sọ fún wa wọ́n ní ó ti farahàn àwọn àmọ́ bòyó sì wà lọ́dọ̀ wọn lákàtà wọn àbí òsì lákàtà wọn ó sì kan léṣe nu wọn náà wọ́n sì ní èèyàn 4 kú lọ́jọ́ tí wọ́n lọ sọ pírẹ́sàn àti jagunbalẹ̀ wọ́n ní àwọn tán wá kó lọ sọ hospital tán farapa wọ́n ní 2 tó ti kú nù wọn láàárọ̀ yìí ẹ jẹ́ ń kà á bọ́n sì kà léèbó àwákọ́là ń wà àwọn ọlọ́pàá rẹ̀ bọ́n sì wá bọ́n mu àti ìmọ̀ wọ́n ní láti August 27 níbi tí wọ́n ti yìnbọn tí arákùnrin tán pè ní àròrí tó àrá òrí bàbá mi spectacles ẹ mọ́ bínú lówódé onírin tó kó àwọn ọlọ́pàá lọ wọ́n lọ́wọ́ ti bá àwọn ọlọ́pàá yẹn wọ́n lọ́wọ́ ti bá wọn láti Nasarawa ló ti kó wọn wá wọ́n ní the incident allegedly carried out by 4 mobile police led by one Abiodun Hakeem Ariori left 4 traders dead on the spot after the officers reportedly stormed the market in gang style and wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sporadically. The former spokesperson for the state police command Benjamin Hundeyin ó ti di spokesman fún gbogbo ọlọ́pàá Nàìjíríà ní ìsìn kì í ṣe spokesman fún ọlọ́pàá Èkó mọ́ ó dà parábìnrin kan ló wà ń bẹ̀ ní ìsìn má jẹ́ nsọ tí mi ò mọ̀ kò ṣúọ̀ wọn àti tó wà ń bẹ̀ ní ìsìn. wọ́n wá sọ wọ́n ní méjì inú àwọn olùtajà ń bẹ̀ tó ń ta páàtì tó ti ń bátù fún láì fún wọn ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run wọ́n sà ń gbìyànjú àti tọ́jú wọn wọ́n ní ṣùgbọ́n wọn rí ọta àbọn yọ níbi tí ọta àbọn sápamọ́ sí wọ́n ní tán bá ti gbìyànjú àti débẹ̀ gan mo ní àwọn tí màmá gbé ọta àbọn rìn ọdún kan ọdún méjì ọdún mẹ́ta ọdún mẹ́rin ọdún márùn-ún ó mọ̀ wá tó jẹ́ wípé Ọlọ́run ló yọ wọ́n pé ibi tó lọ kì í ṣe ibi essential kò sí ibi tí ó wà essential o ṣùgbọ́n kì í ṣe ibi tí ó lè mẹ́mìí wọn lọ ṣùgbọ́n náà tán bá débẹ̀ ó lè dá wọn gúnlẹ̀ wọ́n á ní ká wọ́n gbèrìn so wọ́n máa ṣe check up ojoojúmọ́ ẹni rọ́ ni kò ní kàn yẹn ẹ̀ ní mọ̀ ẹ̀ ní mọ̀ òótọ́ ọbẹ̀ kò sì ní kàn èmi náà wọn ò ní mọ̀ òótọ́ ọbẹ̀ àṣìyàn tá a bọ̀ ò ní bà wá wọ́n wá sọ wọ́n láwọn 6 tí wọ́n ti kú báyìí wọ́n ní Ṣèyí Akínbóyè Adéoyè Táíwò Dáre Muftar wọ́n ní kẹ́lẹ̀ mọ̀ pé ẹ̀rí wà ń bẹ Abraham Tèmilọ́lá Wálé Adébáyọ̀ àti Adérẹ̀mí Adéoyè wọ́n náà ni wọ́n Adérẹ̀mí Adéoyè àti Adéoyè Táíwò sàn ìsọmọ ìyá kan náà wọ́n ní wá ní níbi tí àwọn oníròyìn náà ti pe press conference kan lẹ́kọ̀ọ́ lọ́jọ́ Wednesday ní àwọn human rights social economic rights ni wọ́n ti ń kẹ́dùn tán fi tààrà sọ̀rọ̀ wọ́n ní màmá Adéoyè ó ń sunkún báyìí ó ń gbọ́n omi ẹkún mu níbi títí sọ̀rọ̀ wípé ikú àkọ́bí òun tó tún jọkùnrin bó ti sòun dẹdun arinlẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà ni pé wọn ò sì rí ọwọ́ ìdájọ́ tí ìpínlẹ̀ Èkó ń gbé ní ẹ má gbàgbé pé inú Èkó náà ní kíní ti kú o
inú Èkó ni Mohbad ti kú àti ẹ̀gbọ́n kankan nípa wọ́n fẹ́ ṣe kíní wọn ṣe DNA mọ́ síbi kóòtù ti ní kan lọ sí ta ló ń dá DNA dúró ẹlẹ́yìn ẹ̀ ń retí kí n wá sọ fún yín èmi náà ń retí kẹ́ ẹ sọ fún mi lórí wọ́n ti ẹ̀ ṣe ń ṣe yẹn ń bí mi nínú wọ́n ṣe ń fi ọ̀rọ̀ Mohbad falẹ̀ ṣé bàbá ò fẹ́ ṣe DNA mọ́ ni àbí ọwọ́ bàbá kọ́ ló wà torí mo rí wọ́n ń jàjà bàbá náà ń jàjà ẹ mọ́ lọ́ọ̀yà mi o mo rí pé ẹ̀ náà tún pọ̀nlé bóyá ti wá sí ẹja mi sí o. ó ní ẹ̀gbọ́n rẹ̀ ló pé ń gbé ọmọ òun wà lọ́sípítù ó ní nígbà tí òun gbọ́ pé wọ́n yìn ń bọn ní ṣọ́ọ̀bù rẹ̀ nígbà tó ń débẹ̀ lọ́jọ́ kejì ó lórí oxygen ló ń bá ọmọ òun ó ní ó wà níbẹ̀ títí di October 1 ó lò bí ọjọ́ mẹ́rin August 27 ló ṣẹlẹ̀ kan tó wá confam ẹ̀ pé ó ti kú wọ́n sì níyàwó ẹ̀ṣẹ̀ bímọ ní the baby is less than 7 months old ó lóun jìyà lórí rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ó ní wọ́n mú kúrò lọ ó ní they took him away from her ó ní bóun ló ṣe fẹ́ tọ́jú ìyàwó rẹ̀ àtọmọ tó fi ilẹ̀ ẹjá gbọ́rọ̀ lẹ́nu CHSR president Alex Omotisẹ́yìn tó ń pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀ yìí tó yẹ kán ṣe máa pa àkíyèsí wọn àbájọ táwọn kọ̀lọ̀rọ̀ sí yìí ṣe máa ṣe tán bá ti mú dẹ wọn àmọ́ páwọn fi máa encourage ẹlòmíín oníṣẹ́ ibi wọ́n fi encourage wọn ni ẹ bá tẹ̀sí ní abẹ́rẹ́ jábọ̀ lẹ́nu. You can see in our text we indicted the Lagos State government, we indicted the Lagos House of Assembly, and also indicting the Attorney General of the state. Let me explain to you in brief. When this market was demolished on the 6th of March, the CHSR as a leading human rights organization, on behalf of the traders, we wrote a petition to the governor calling for his immediate intervention. But that was on the 10th of March. Governor Sanwo-Olu ignored it. The traders and the CHSR marched to the Lagos State House of Assembly on the 27th of March to present our petition and call on the house intervention because it is Lagos State House of Assembly that make law. They call it anti-land grabbing law. But today, it has become a norm in Lagos. Land grabbing menace has continued to exist in Lagos. You can see what recently happened at Owuroshoki. This is the way it has become in Lagos now. And that's why we are calling on the president to caution Sanwo-Olu, because we will not hesitate to lead victim of illegal demolition in Lagos for end illegal demolition in Lagos now protest. And it's going to be massive. The assembly received letter, a honorable representing, I think it's Apapa or Egbe or Lagos, Ahmed, honorable service from which constituency? Mainland. The assembly keep mute, which shows, and each time this guy is discussing with anybody or he went to threaten the traders, he will boast that he has the backing of Attorney General. The governor is aware of all what he's doing. Nobody, the powerful politicians in Lagos are behind him. And truly, by their action and inactions, it shows that truly they are behind, because silence at times means compromise. You understand me? So, and Attorney General summoned a meeting with the stakeholders. Initially, there was a meeting they claim Attorney General have called. The immediate chairman of Egbe-Kogi claimed that they had a meeting with the land grabber at the office of the Attorney General. And Attorney General divided the land for them 60-40. And we insist that that meeting cannot stand, because there's no way you can hold a stakeholder meeting without carrying along the direct victim of the who are the traders. Another meeting was summoned. Then Attorney General openly, we have a representative there, told the guy that who is delaying you to go and do your fence. Go ahead and erect fence in a disputed land. And that was what gave this guy the effrontery to do what he did. And he visited the scene on the 27th. Before 27, on the 26th, they were the market executive and the land grabber were before AIG Zone 2. Who resolved the issue for them that the two parties, since we are fighting for boundary, the two parties should bring their lawyers and their surveyors to visit the scene, then do the measurement. That was on the 26th. The following day, early in the morning, as early as 8 o'clock, the land grabber invaded the market with 4 mobile policemen. And practically, they killed about 4 people instantly, while others while receiving treatment in the hospital. Just on Sunday, our mommy here
the son just got demise. Kí ló come on Akim Adeoye. So that tells you that the Yoruba says Ajekila no ọmọkùnrin ni definitely Ajah no lo sorry. So these are the reasons why we said the Lagos State government is involved, and in the angle of the police, the 4 policemen, the information before us now is that they have been moved to Abuja to do what? This matter took place in Lagos. They must be tried in Lagos, even if they import them from anywhere. Since the scene of the incident is Lagos, they must be tried in Lagos. The Inspector General of Police should stop playing pranks with the life of Nigerians. He has said it openly that no policeman must intervene in any land matter or civil matter. These policemen were being used to cut short the life of innocent residents. 6 of them, now making 7. Then you say you are moving them to Abuja. We have smelled foul play in police and Kipaki and the Lagos State government, because this element we are talking about is an agent of the Lagos State government through whichever means. Because assembly is involved in this complicity. Yes, we challenge Obasa to deny this. Yes. We challenge somebody to deny this. Yes. Because all these names were names mentioned by this land grabber in all ways to threaten, to suppress and oppress the traders. So just to create fears in them. And for them to now deny that they are not aware, why did they refuse to honor? Because in the past, when you send a letter to Lagos House of Assembly, less than 2 weeks, you will receive information or invitation. But since March to date, 6 months, the assembly did not do anything until the traders lost 6 able-bodied, 7 able-bodied young men. And we will not keep quiet. Whatever they like, they should do. The CHSI will not keep quiet on this matter. We will ensure justice is gotten for this victim. Because if we continue like this, that the ordinary men and women cannot walk in the street, you cannot leave your house and go to your work and with the hope of coming back, then the life is being cut short. Then everything, you go silent on it. Who will not take it? Èmi ò mọ̀ pé nǹkan kí ẹsẹ̀ rìn àgò báyìí o. Gbogbo sẹ̀gẹ̀dẹ̀ tó kì sí abẹ́ ọtí. Àṣebí títí ń wárè, àṣejò lọ́wọ́ nínú gbogbo ẹ̀sùn tó fi kan Sanwó-Olú àti Anthony General ìpínlẹ̀ Èkó àti ilé ìgbìmọ̀ asòfin wọn ń bẹ̀. Kí ló dé tán náà ń wòran? Ibi gbogbo àwọn tí ń tajà ní Owódé àtàwọn tó wà ní environs ibẹ̀. Ṣé bí àwọn báwọn ti ẹ̀ ń sọ ọmọ Èkó originally? Ṣé bí ará Èkó ni wọ́n? Torí ọ̀tọ̀ lọ́mọ Èkó, ọ̀tọ̀ lára Èkó. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò wọ́n níran rèé? Kí náà fi ń joyè àwòdì sí tẹ̀lé Ìgbẹ́dìyẹ? Tán bá fi hàn joyè gómìnà tán fi sípò àti ọmọ àtàrà tó wà lábẹ́ ìṣèjọba rẹ̀ àtàwọn tí ń wọlé jáde gan tán gbé ní ìpínlẹ̀ rẹ̀ tán kàn wá ra nǹkan tán tún padà time tán fi wà nínú ìpínlẹ̀ rẹ̀ wọ́n ló gbọ́dọ̀ ṣe ìpèsè ààbò fún wọn. Ẹ wá wo wọn ní local government chairman tó ti jẹ rí lábẹ́ Òyìnkétu, wọn lòun náà wọn jọ ń pínlẹ̀ ilẹ̀ ṣe wá ń ràn mọ́ wọn lójú báyìí. Ṣé gbogbo alámọ̀ pé Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ilẹ̀ ṣe wá wọ́n ń ròyìn tán bá ti wà ń jọba báyìí wọ́n máa ń fọwọ́ ọlá gbáyàn lójú ni. Ẹ mọ́ rò pé bóyá kò sílẹ̀ mọ́ lẹ́kọ̀ọ́, wọ́n mọ ibi tán máa wó tán bá ti wà nípò agbára. Wọ́n máa ń àlọ́ tiẹ̀ fúnra wọn ní. Bó jẹ́ pé bó ṣe wà ní líìkì náà ló wà ń gbàǹjà. Ẹ̀mí èèyàn ìbá sọnù kò kàn wọ́n máa fi tàfàlà wọ́n wá kó àwọn ọlọ́pàá tọ́wọ́ bá àwọn kó wọn lọ sí Àbújá. Arákùnrin tí wọ́n ní ó gbéṣẹ́ ìṣe náà tí ń fi gbogbo wọn tí ń dárúkọ gbogbo wọn ń bẹ̀. Kàn sí àti ẹ̀wà rí fídíò kankan ládùúgbò ní ó ṣe máa ń fi wọ́n sakara tó òun léèyàn lẹ́yìn wọ́n sì làjá tó bá lẹ́ni lẹ́yìn ó pọ̀ bọ́ wọn ló ń dárúkọ Sanwó, ló ń dárúkọ Anthony General Èkó, ó ń dárúkọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin. Kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀ ọkọ yọké wọ́n bá ti ń dárúkọ àwọn ará bíi ní sọ́sẹ̀ jẹ́ ìpànìyàn ìtàjẹ̀sílẹ̀ náà wọ́n dárúkọ wọn sí amáratan dáńgbà yẹn sàásì náà o. Anyway, Ọlọ́run yóò yanjú ẹ ó níbi Ọlọ́run mọ̀ bó ṣe máa ń mú wọn. Ó kàn jẹ́ pé kílẹ̀ tó pa òṣìkà ohun tó dáa ó ti bàjẹ́. Ṣùgbọ́n àdúrà là ń dà torí wọ́n frustrate wọn débi wípé fúnra wọn náà làwọn ò ṣẹjọ́ mọ́. Ọlọ́run mọ̀. Kó mọ̀ ṣẹlẹ̀ ni. Ẹ ń wà láyé gan wá justice kò tí ì rí. À ń bèlè ẹni tó kú tán bá wá justice lórúkọ rẹ̀. Ẹ fi ti Mohbad ṣàríkọ́gbọ́n. Bá ti ń gbọ́ gbégbégbé tètè yá palẹ̀ mọ́ wọ́n jẹ́ kan gbé sẹ́yìn kúlé rẹ o, wọ́n ṣàyà gbangba lọ́bẹ̀ o. Àwọn tó kú ti kú báyìí o, àwọn aláyé ń sayé wọn lọ o pé wọn wà ní tún gbalẹ̀ yẹn wọ́n tún máa gbà wọ́n á tún gbà. Impunity tó ń pè ní impunity rẹ̀ torí èmi tí mo máa ń ro ọ̀rọ̀ Nàìjíríà tẹ́lẹ̀ tó máa ń ká mi lára
tí n bá ti rántí the language impunity ni máa ń wáyé ojú corruption lọ. Ṣé ẹ rí téèyàn bá ń jí owó tó ń ṣagbódegbà tó ń scam àwọn èèyàn tó ń gba owó lówó tó ń ṣe laundry ẹ lè pè ní corruption. Ṣùgbọ́n tó bá ti wá di wípé àwọn tó yẹ kó mú wọn mú àwọn náà tún ń gbèsè lẹ́yìn ó tún wá ń ṣe ó tún ń halẹ̀ mọ́ àwọn tí ń gbà tí ń bá gbà yín tó bá dúpẹ́ àtún pa ọ́. Ìyẹn náà ń pè ní impunity. Ó dá ẹjẹ́ á kò ń bẹ ẹjẹ́ á wá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. Ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn Nigerian Bar Association. Wọ́n ní they have urged Nkalebo. Wọ́n ní the Nigerian Bar Association has urged the Senate to act honorably kan ṣe bí ọmọlúwàbí and allow the suspended senator for Kogi Central Natasha Akpoti-Uduaghan to resume her duties. Bí ìbátan bẹ́ẹ̀ ni àwọn èèyàn wá ní ewu lẹ̀bẹ̀ ewu ní urge. Bẹ́ẹ̀ bá pariwo mọ́ wọn bẹ́ẹ̀ bá gbé wọn lọ ilé ẹjọ́ wọ́n ní ń bọ̀. Wọ́n ní the NBA president Afam Osigwe ló sọ fáwọn oníròyìn lọ́jọ́ Wednesday that notwithstanding the fact that the matter is before the court, Senator Akpoti-Uduaghan should be allowed to return to the Senate since her suspension period has elapsed. Akpoti-Uduaghan was suspended on March 6, 2025 after the Senate adopted the report of its Committee on Ethics, Privileges and Public Petition. Àwọn èèyàn wá ní ṣé gbogbo tẹ́ fẹ́ sọ náà rí ẹ̀ họ́ọ̀jì wọn. Ìgbà tẹ́ kàn pẹ̀tù sí wọn nú ni. Ẹn pẹ̀tù sí wọn nú ni ẹn tí ó jẹ́ adájọ́ gan ara ọmọ ẹgbẹ́ yín náà ni tó yẹ kó dájọ́ kó láya ẹjọ́ mọ́lẹ̀ kó pàṣẹ òun náà họ́ọ̀jì Senate nínú ìwé ẹjọ́ tó dá ni. So nígbà tájọ́ NBA náà sì ti jáde tán tún ní wọ́n họ́ọ̀jì wọn. Ṣé wá rí ṣé ẹ̀ ń wá justice location of the team wá justice gan ti forí pamọ́. Justice gan wá justice náà Nàìjíríà òun gan wẹ́n tí ó gbèjà àwọn wọ́n ti fojú justice hàn ìmọ̀ wọ́n ti fojú justice gbólẹ̀ justice tí wọ́n wá ò ní bọ́n wá justice náà Nàìjíríà o èmi náà ò ní bọ́n wá tó rẹ̀ tí Nàìjíríà bá happen sí negatively ni wọ́n wá justice mbẹ́ o pálágbára bá fi àjẹ èèyàn a ní justice tí wọ́n ń wá justice gan sá fáwọn olóṣèlú Nàìjíríà àwọn alágbára Nàìjíríà àwọn olórí wọn justice ń sá tó bá ti gbọ́ wípé olórí kan nú wọn Nàìjíríà ló ti wá ó ti fẹsẹ̀ fẹ́ so justice dí òdúró de àwọn olórí ní òdúró de mẹ̀kúnnù ó máa ṣe o a land without justice. Ẹjẹ́ àpò ń bẹ́ o ẹjẹ́ àdọ́dọ̀ Dangote náà lòun wá justice o ó láwọn mafias ó náà ni wọ́n fẹ́ bà iléeṣẹ́ ọ̀hún jẹ́. Wọ́n ní àwọn mafias náà fẹ́ pa refinery òun Dangote pariwo síta o lẹ́yìn tí tó bú wọn lánàá àyá ní ọ̀gá mi Dangote fẹ́ confuse wa ní jàre pé mafia fẹ̀sùn kan mafia lọ́rọ̀ rẹ̀ ohun tó mú irú Dangote pariwo síta wọ́n ní àwọn wo gangan wá ní mafia bọ̀dà Babájídé òtítọ́jú wọn náà fẹ́ dá sí àyá já gbọ́rọ̀ ilẹ̀ fún wọn ẹ̀gbọ́n wa ní kọ̀líìgì wa senior kọ̀líìgì wa ní já gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ bá ń tẹ́sí ilé agbára ọ̀rọ̀ yé wọn ju bó ṣe yé àná. Aliko Dangote is a businessman who has come this far because of his inventiveness, his desire to dare obstacles and surmount them. If you don't have that kind of can-do spirit, aggressive nature, you will never be a success in business like Dangote. And he knows too that many businesses have been frustrated in our country because of government policies and because of individuals who would rather, because of their selfishness, allow solid initiatives to crumble. So he was prepared for them. He knew that not many people will welcome his refinery. Remember, for many years, we had no refinery functioning in our country. Yeah, we were just importing. We were just importing. Some people built big tank farms, took loans here and there. For such people, the coming of Dangote refinery will be seen as a threat. Yes, and understandably whatever they can do to keep themselves in business. Because look, with that refinery coming on stream,
it poses a threat to their own line of business. Because look, if Dangote can produce 650,000 barrels a day, that's more than the quantum of petrol that we consume on a given day. That's far more than our consumption level. So people would then ask the question, do we really still need the tank farms? The tank farms, do we really still need to import at the level that we used to import? Of course, the answer is no. And if we can reduce drastically the level of imports, we'll be able to save scarce foreign exchange and all that. And Dangote himself will be able to earn foreign exchange for the country because he also services markets outside of our country. So it's, for me, as an outsider looking in, I see this as a big contestation between two players, two group of players. The importers who want the regime of importation to continue, and a man who has spent a fortune to build the biggest single train refinery in the world, who also needs to survive because he knows what it means. If these people continue to import and they even sell petrol cheaper than its own rate, then they will be in trouble. So I see this as a big battle between two contending forces, and I am determined to be as neutral as I can possibly be. We'll try to be neutral. This conversation will continue because the lifeline of Nigeria is oil and gas. Supposedly, it should be agriculture, food first. Then, but unfortunately for us, we have even downgraded food. And oil has become the major issue that we talk about every day. So if you take the history of United States of America, they were consuming so much oil and they were producing. But at a point, they were importing too much to meet their domestic need because they were the largest automobile country in the world in the 70s, in the 80s, in the 90s, although the Chinese have overtaken them now. But they were consuming so much and they were importing. They were importing from Nigeria. They were also importing gas from Nigeria. They were importing our sweet crude and they were importing gas. Our LNG was going to America largely. Today, United States of America sat down, all their private sector drivers, they sat down and said, look, we must break the jinx. Let us invest in fracking technology. And they did that. Today, they are doing 14, 15 million barrels per day. They are now the largest producer of crude oil in the world. So they are no longer importing from Nigeria, except if they import special grade crude from Nigeria for particular purpose. The same thing with gas. They were importing LNG from all over the world. Today, America is the largest producer of LNG and exporter of LNG. All the LNG receiving terminals in America, they have converted them to export terminals. So Nigeria, we are still battling between 22 million tons of LNG per day, per year, and 30 million that we are trying to achieve now. So Dangote refinery came, coincidentally, with the time that President Tinubu won election to become the president of Nigeria. Brilliant ideas. Ṣùgbọ́n wọ́n ti fẹ́ mọ ti ọ̀rọ̀ politics bọ̀. Ṣùgbọ́n nǹkan kan tá àyà wá pàkíyèsí mi sí ni pé ọ̀gá mi òun náà ti fẹ́ sọ̀rọ̀ nígbà tó ń gbọ́ pé Dangote tún export petrol. Pèsè bí USA náà ni Dangote gbà lọ tó rè ra crude oil rẹpẹtẹ nígbà tí NNPC kọ̀ tán tà fún ó sì ń gbé crude oil wọlé yẹn epo rọ̀bì ó ń gbé wọlé láti USA. Ó ní sẹ́ẹ̀ mọ́ rò wípé bóyá wọ́n ní bargain, trade and bargain. Wípé bá a bá ti gbé crude oil fún ọ ó fi fún wa ní epo díẹ̀ o abẹ́ ẹ̀gbọ́n mi ò mọ̀ pé USA wọ́n ti la gbogbo àgbáyé pé àwọn ni àwọn náà ń produce crude oil jù ní gbogbo àgbáyé. Ṣé ń wa crude oil ni àbọ̀wọ́ Canada torí mo gbọ́ pé Canada náà ní deposit of yàláyà crude oil. Anyways, ẹni tí ò bá ti mọ iye ń tọ́lọ̀ ń fún bí ṣe mọ́ rí náà nù. Àgbà lọ́wọ́ aláìnífẹ́ ni tó ní o nípasẹ̀ ẹni tó ní láláìní máa dìde bí NNPC kọ́ ẹ̀dùn wọn ti dẹ̀dùn arinlẹ̀. Ó dá o ìròyìn ayọ̀ tá a máa fi parí ẹ̀ ìròyìn ayọ̀ ni fún àwọn ìdílé tọ́rọ̀ ìkàn nítorí àwọn tán parọ́ mọ́ tán ṣàkóbá oògùn olóró tó tún wá jẹ́ Saudi. Wọ́n lá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn ẹbí wọn náà ń yọ̀ náà ń dúpẹ́ lórí àwọn ẹbí àwọn tí wọ́n kó bá lọ́jọ́ sí pé wọ́n bá oògùn olóró nínú ẹrù wọn ní Saudi. Àjọ NDLEA ti secure release wọn o at the end of the day. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ ìjọba Saudi o. Wọ́n ní ẹni tó bá ti gbóòórùn àkóbá rí yóò mọ̀ tó mọ̀ tá à ń sọ yìí. Bọ́dá Babáfẹ́mi wọ́n ganu sí máìkì bọ́n ṣe rìn bọ́n ṣe tọ̀ ọ́ torí kò easy láti túyàn lẹ́bẹ̀ẹ́ o. Kò easy orílẹ̀-èdè àìmọye ẹ̀bẹ̀
tá a gbọ́ pé ìjọba Nàìjíríà máa bẹ àwọn orílẹ̀-èdè míì irú àwọn orílẹ̀-èdè Philistine, àwọn orílẹ̀-èdè Jordan kankan tó yẹ pé tó bá mú ọmọ Nàìjíríà ń bẹ àlọ́ rámírámí ni gbogbo oògùn olóró, àlọ́ rámírámí ni wọ́n ní wọ́n ìgbẹ́bẹ̀, so wọ́n láwọn kò sírú ẹ̀bẹ̀ tẹ́lẹ̀ bẹ̀, ṣùgbọ́n báyìí ìfúnkẹ́ bẹ̀bẹ̀ wípé kán túlẹ̀ fún yín kẹ́ lọ ṣèdájọ́ wọn, wọ́n ní wọ́n ní dáhùn. Ṣùgbọ́n n tó mú Saudi Arabia bẹ̀bẹ̀ mo fẹ́ gbọ́ bó ṣe lọ bọ́n ṣe tọ̀ ọ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbẹ̀ ọ̀lẹ́nu bọ̀dà Fẹ́mi bàbá Fẹ́mi. The National Drug Law Enforcement Agency wishes to update you and the Nigerian public about the recent matter concerning Mrs. Mariam Hussein Abdullahi and 2 others who were arrested and detained in Saudi Arabia over allegations of drug trafficking. You will recall that we briefed you here in this hall precisely on Monday, 25th August 2025 on the unfortunate incident and efforts being made by the agency following complaints to the chairmanship executive of the agency from 3 Nigerian families against the detention of their family members in Saudi Arabia after the completion of their lesser Hajj on an allegation of trafficking in illicit substances into the Kingdom of Saudi Arabia. You will also recall that the 3 Nigerians involved in this allegation boarded an Ethiopian airline flight ET940, which departed Kano on 6 August 2025 at about 15:50 hours to Jeddah en route Saudi Arabia with a total of 140 passengers. Out of this number, 24 proceeded to get to Addis Ababa. Out of the total number, 24 proceeded from Addis Ababa to Jeddah, and out of the 24 passengers, 3 were unfortunate to be tagged with additional bags not belonging to them, all of which were found to contain illicit drug substances. The 3 persons affected by this dastardly act, like we informed you before, Mrs. Mariam Hussein Abdullahi, Mrs. Abdullahi Bahija Aminu, and Mr. Abdul Hamid Sadiq. You will also recall that to unravel the true facts of the cases, the chairmanship executive officer of the agency caused an investigation to be conducted into the cases, the outcome of which revealed that a syndicate operating at the Malam Aminu Kano International Airport, Kano, that is Mafia, had tagged bags containing illicit drugs with the names of the 3 unsuspecting Nigerians who were later arrested in Saudi for alleged drug trafficking. The probe led to the arrest, that is, all our efforts thereafter, led to the arrest of 55-year-old drug kingpin Mohammed Ali Abubakar, alias Bello Karama, and 3 other members of the syndicate, including the airline officials behind the shipment of the illicit substances for which the 3 innocent Nigerians were arrested and detained in Jeddah. Charges had since been filed against Mohammed Ali Abubakar and other members of the syndicate who are, namely Celestina Emmanuel Yayok, Abdul Basit Adamu Sagagi, and Jazuli Kaba. Armed with the outcome of NDLA investigation and charges filed against members of the syndicate as well as other evidences to prove the innocence of the 3 Nigerian pilgrims, our chairmanship executive General Mara had engaged with his Saudi counterpart at multiple levels and different locations, including in Saudi Arabia, in compliance with President Bola Ahmed Tinubu's agenda that no Nigerian suffers unjustly in a foreign land. We are therefore happy to inform you that following the series of engagements, one of the 3 Nigerians was released from custody on Sunday, the 14th September, and the remaining 2 on Monday, 15th September 2025, just 2 days ago. As we speak, they will be arriving in Nigeria anytime shortly. We therefore seize this opportunity to express the chairmanship executive officer's happiness over this development, while he commended his counterpart at the Saudi GDNC, that's General Directorate of Narcotics Control, for upholding the essence of the Memorandum of Understanding between NDLA and GDNC on collaboration and partnership. We'd like to reiterate our commitment that Nigeria will never abandon its citizens, especially when the facts clearly show that they are victims of criminal conspiracies as established in this case. We again assure the public of the agency's unwavering commitment to fight the scourge of substance abuse and illicit drug trafficking in the country with no sacred cows in our enforcement duties, which can be attested to by the number of high-profile arrests, seizures, and convictions, as well as forfeitures recorded so far. Conversely, we will also not support the innocent being punished for crimes they did not commit, especially as in this case. In the words of our chairmanship executive, General Mara, the biggest support of our efforts in this case came from President Tinubu himself,
who is committed to ensuring that every Nigerian gets their deserved respect and fair treatment wherever they are across the world. And that is what has come to play in this case, that no Nigerian is unjustly punished for crimes they know nothing about anywhere in the world. We equally appreciate the assistance provided by the Honorable Attorney General of the Federation and Minister of Justice, Prince Lateef Olasunkami Fagbemi, SAN, the Honorable Minister of Foreign Affairs, Ambassador Yusuf Tuga, and the Honorable Minister of Aviation and Aerospace Development, Mr. Festus Keyamo, SAN, as well as the National Security Advisor, Malam Nuhu Ribadu, who were with us all the way on this matter. We'd like to appreciate you gentlemen for listening and for coming. Thank you very much and good morning. At Mafia, that's Malam Aminu Kano International Airport, Kano, that is to say that at least before you go, before you board your flight, before you go in, right at the point of checking in, you have a responsibility to ensure that your bags are properly tagged and these things are properly done so that people, and again, also as part of the protocols on ground at the moment at Mafia, when people are boarding, just shortly at the foot of the plane before they board, there is also that arrangement that you cross-check, you confirm your bags to ensure that it's the same thing what you have on your ticket that is properly tagged to your bag. So all of those arrangements, and we're still working with the ministry to ensure that this is well established across some other airports. But as I can tell you, as a result of this case, this was part of arrangement or proposal presented by the agency to the Ministry of Aviation and Aerospace Development, and we can assure you that that had already been that protocol had already been established at Mafia at the moment. So, and like you rightly observed, we would also like to tell Nigerians that indeed this is an eye-opener, and we encourage everybody to be very careful, to be very sensitive, and also to ensure that they don't just leave their things for granted. That's when they are, especially when they are checking in. We are very confident that quite robust protocols are in place at our airports at the moment as we speak, because we also use the same airport and we know the kind of things, all the stakeholders there, talking of FAN, talking of NCAA, and other security agencies, they are on top of their game at those airports. And that's why if you see the kind of arrest and seizures the agency, the NDLA makes, in the last 24 hours, I'm sure you will be hearing from me from weekend, in the last 24 hours, quite a lot of massive seizures, arrests, and some spectacular developments at one of our busy airports. I'm sure you will love to see that weekend by the grace of God. So, meaning that all the things we are doing, they are working and we are getting results for that. Thank you very much. Ó dá àwọn àníríjú báyìí lọ́nù ròyìn tòní ẹ̀ka àbọ̀ padà oníyanṣẹ́ ọlọ́bẹ̀ẹ́sẹ̀ àwọn ìfẹ́jẹ́ náà kó àìbínú o bá a pín wá nínú ibẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó ẹ̀ mọ́ bá kọ́ sínú abala comment section abẹ́rẹ́ yín olólùfẹ́ ibi tá a ti gbóhùn yín sókè òfin tá a là á lẹ́ gbogbo wa là ń rú o ẹ̀yin ń rú èmi náà ń rú ẹ̀ ń kọjú 5 lines lọ èmi náà sì tún ń kájú 5 lines lọ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká padà sórí òfin ìlú tí ò sófin ẹ̀sìn òsì ń bẹ kó lè dùn kó lè lárinrin n ò fẹ́ kí comment section máa wà bọ̀rin ẹ̀rí bá ṣe láàmì títà náà pápápá tó ní ìgún ṣùgbọ́n síbẹ̀ náà gbogbo ilé ìtàlíkà àkà ẹ má bínú sí àwọn gbogbo ẹni tó bá ń bínú ẹgbọ́rọ̀ kan nú ròyìn àbí nǹkan kan àbí bá a ṣe sọ̀rọ̀ kò tẹ́yìn lọ́rùn ẹ foríjìn á o ọmọdé ìmẹ̀kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́ kò sì sí bá a ṣe mọ̀ rìn torí òní mí o àìsàn lọ́hùn ọlọ́run nìkan ní ìmẹ́hẹ̀ àwọn èèyàn àmọ́ mẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tínú yín wá máa ń dùn pé bọ́bìrì gbogbo ẹ̀yin bàbá tọ́lọ́run wá fi mí tì ẹ jọ̀ọ́ auto forgive ni ẹ fi mí sí mo ní ìdí corporation yín gan auto forgive ni ẹ fi mí sí o ẹ ṣeun o mo ò ní jọra mi lójú ṣùgbọ́n bàbá rẹ̀ èèyàn kan tó pé mo ti ṣẹ̀ àbí nǹkan kan nípa bá a ṣe ń sọ̀rọ̀ náà ẹ foríjìn abẹ̀bẹ̀ ni o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run á mọ̀ọ́mọ̀ ṣe o kò ní dàrú kò ní yẹ́ ẹ̀lẹ́ fún wa láti ọlọ́run Èdùmàrè. I love you and I know you love me too. ìfẹ́ náà ní kẹ́ ẹ jẹ́ kájọ mọ́ fi ṣe o. God bless you. I see you tomorrow by God's grace.